Bàbá wa lẹ́ẹ̀kan sí adúpẹ́ lọ́wọ́ yín fún ìrọ̀lẹ́ yìí. It's a great privilege to be in your presence. Oore ọ̀fẹ́ ńlá ni láti wà níwájú ẹ̀yin Ọlọ́run. Particularly to study the Bible. Pàápàá jùlọ láti kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ rẹ. We bow down humbly before you. A tẹríba tọ̀wọ̀tọ̀wọ̀ níwájú yín. Holy Ghost, our teacher, come and teach us. Ẹ̀mí mímọ́ olùkọ́ni wa wá kọ́ wa. What will actually benefit us. Ohun tó máa ṣe wá láǹfààní. That will stir up our spirit. Tí yóò ru ọkàn wa sókè. And increase our confidence in you. Tá a sì jẹ́ ká tí ìgboyà wa kó tún pọ̀ sí i nínú ẹ̀yin Ọlọ́run. So that the journey home. Ìrìn àjò sí ọ̀run. Will be pleasurable. A lè jẹ́ èyí tó rọ̀ wá lọ́rùn tó láyọ̀. Holy Ghost, come and assist us tonight. Amen. Lọ́wọ́ ní ìrọ̀lẹ́ yìí. Let's move out with boldness and confidence. Amen. In Jesus' name. Amen. Amen. We are rounding up our lecture on what is popularly called the Lord's Prayer. À ń gbìyànjú láti ṣe àṣekágbá ohun tí àwọn ènìyàn ń pè ní àdúrà Olúwa. Under the topic good works without ostentation. Lábẹ́ àkòrí ńlá tá a ti ń wò ó bọ̀, iṣẹ́ rere láìsí àṣehàn. In the Sermon on the Mount. Lábẹ́ ẹ̀kọ́ ìwàásù lórí òkè. We will quickly read from verses Matthew chapter 6. Ìwé Matthew orí kẹfà. Just as a reminder. Gẹ́gẹ́ bí ìrántí. Verse 9. Ẹsẹ̀ ìkẹsàn rẹ̀. To 13. Títí dé ẹsẹ̀ ìkẹtàlá. Nítorí náà. After this manner. Báyìí ni kẹ́yin máa gbàdúrà. Therefore pray ye. Bàbá wa tí ń bẹ lé ọ̀run. Our Father which art in heaven. Kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ. Hallowed be thy name. Kí ìjọba rẹ dé. Thy kingdom come. Ìfẹ́ tìrẹ ni kí a ṣe ní ayé. Thy will be done in earth. Bí ti ọ̀run. As it is in heaven. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Give us this day our daily bread. This day our daily bread. Dárí gbèsè wa jì wá. And forgive us bí àwa ti ń dáríjì àwọn onígbèsè wa. As we forgive our debtors. Má sì fà wá sínú ìdánwò. And lead us not into temptation. Ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. But deliver us from evil. Let's stop there. We try to conclude tonight the conclusion of verse 13. A gbìyànjú láti ṣe àṣekágbá ẹsẹ̀ ìkẹtàlá yìí ní àṣálẹ́ yìí. And do not lead us into temptation, but deliver us from the evil one. Má sì fà wá sínú bìlísì, ṣùgbọ́n gbà wá. Má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. The prayer point here is one. Ẹ̀bẹ̀ àdúrà kan péré ló wà níbí. Two of them cannot be separated. Méjèèjì yà lè pín wọn níyà. So what we are considering tonight is a continuation of Father, lead us not into temptation. Ohun tí à ń wò ní ìrọ̀lẹ́ yìí, ìtẹ̀síwájú bàbá má fà wá sínú ìdẹwò ni. Because there is no way you can divorce temptation from the tempter. Kò sí bá a ṣe lè pín ìdánwò níyà pẹ̀lú adánniwò. When we are asking God in our daily prayer, one of our points in our daily prayer is to ask God to deliver us or lead us not into temptation,
then deliver us from the tempter. Simply. ìkan nínú ẹ̀bẹ̀ àdúrà tá a sábà máa ń gbà láràárọ̀ That we must pray according to the Lord Jesus' instruction here. tó yẹ gẹ́gẹ́ bí àṣẹ tí Jésù Kristi fi lélẹ̀ níbí ni pé kó má fà wá sínú ìdẹ́wò ṣùgbọ́n kó gbà wá lọ́wọ́ bìlísì. You remember that àrántí the Lord Jesus Christ Jésù Kristi said, lọ́wọ́. this is the way you should pray. ó sọ wípé bó ti tọ́ fún wa láti máa gbàdúrà nìyí. Not like idolaters, kì í ṣe bí àwọn abọ̀rìṣà. not like the Pharisees, kì í ṣe bí àwọn Farisí. not like any other person. kì í ṣe bí àwọn ẹlòmíràn. So he now laid down the principles of prayer. ó wá gbé àgbékalẹ̀ rẹ̀ kalẹ̀. And bó one ti yẹ ká of the gbàdúrà. principles of our prayer is that, Father, lead us not into temptation and deliver us from the tempter. ìkan nínú àgbékalẹ̀ òun náà sì ni pé má sì fà wá sínú ìdẹwò ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Let's quickly, in Luke chapter 11, ní ìwé Lúùkù orí 11 verse 4. kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá nítorí àwa tìkára wa pẹ̀lú a máa dáríjì olúkúlùkù ẹni tí ó jẹ wá ní gbèsè. Ẹ máa kà lọ. má sì fà wá sínú ìdẹwò And ṣùgbọ́n forgive gbà wá us lọ́wọ́ of- bìlísì. and forgive us our sins, for we also forgive everyone that is indebted to us, and lead us not into temptation, but deliver us from evil. Thank you. The language that is translated deliver us from evil is the same word that means deliver us from the evil one. Èdè kan náà tí wọ́n yí padà tí wọ́n túmọ̀ rẹ̀ sí gbà wá lọ́wọ́ bìlísì òun náà ni wọ́n túmọ̀ sí pé gbà wá lọ́wọ́ ẹni búburú ni. Tàbí kẹ́ kúkú pè ní oníbìlísì. Or the tempter. Thank you very much. In Matthew chapter 5, Nínú ìwé Matthew orí 5 verse 37. ẹsẹ̀ Ṣùgbọ́n- 33. jẹ́ kí ọ̀rọ̀ yín jẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́ But nítorí pé ohunkóhun tí ó bá jù wọ̀nyí lọ nípa ibi ni ó ti wá. But let your communication be yea and yea, nay, nay, for whatsoever is more than these cometh of evil. The word translated evil one there is the same word that is used in Matthew chapter 6 verse 13. It's the same Greek word. Èdè kan náà tí wọ́n lò níbí yìí tí wọ́n túmọ̀ sí pé ẹni búburú ni òun kan náà ni wọ́n lò nínú orí 6 ẹsẹ̀ 13. So what you are trying to say is that this prayer point actually means deliver us from the evil one. ohun tí à ń gbìyànjú láti sọ ni pé ẹ̀bẹ̀ àdúrà yìí nǹkan tó túmọ̀ sí ni pé gbà wá lọ́wọ́ ẹni búburú ni. Thank you very much. Instead of saying deliver us from evil, it is better to say deliver us from the evil one. èyí tó yẹ ká dípò èyí tá a fi sọ wípé gbà wá lọ́wọ́ ibi ṣe ló yẹ ká kú sọ wípé gbà wá lọ́wọ́ ẹni búburú ni. The evil one and evil, they work together. Ibi àti ẹni ibi ni wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ náà ni. And it means Satan in Matthew chapter 13, ó sì túmọ̀ sí èṣù ìwé Mátíù orí 13 verse 19. ẹsẹ̀ ìkọkànlélógún. nígbà tí ẹnìkan bá gbọ́rọ̀ ìjọba tí kò bá sì yé e nígbà náà ni ẹni búburú ní í wá a sì mú èyí tí a fi fún tí a sì fi fún sí àyà rẹ̀ kúrò. That evil one is Satan in verse 38. ẹni búburú ni níbí yìí èṣù náà ni when anyone heareth the word of the kingdom and understandeth it not, then cometh the wicked one and casteth away that which was sown in his heart. This is which receive. That's all right. In verse 38, take it in a modern translation. ẹsẹ̀ ìkejìdínlógójì. Verse 38. The seed is the word, Yes. and the good seed means the children of the kingdom. Yes.
38. Take it again. The field is the word, and the good seed means the children of the kingdom. The Daniel is the children of the evil one. Take it in. Òkòlè ayé. Bẹ́ẹ̀ni. Irúgbìn rere li àwọn ọmọ ìjọba. Kò tí ì tán. Èpò sì li àwọn ọmọ ẹni búburú ni. The language I want to use there is that the evil one, children of the evil one. Èdè tí mo fẹ́ mú jáde níbẹ̀ náà ni èdè We can àwọn ọmọ ẹni búburú. see similar passages in the scriptures. A lè máa wo àwọn ẹsẹ̀ lóríṣiríṣi tó bára mu nínú ìwé mímọ́. And if we say evil, it also means evil. The same word is used as evil in some other Bible passages. Tá a bá sọ wípé ibi náà ni èdè kan náà ni wọ́n lè ní àwọn ẹ̀ṣẹ̀ bíbélì mìíràn. Paul counsels us in 1 Thessalonians chapter 5, verse 22. Flee all appearances of evil. Bí alàgbà Paul ṣe gbà wá ní ìyànjú. Ẹ máa ta kété sí ohun gbogbo tí ó jọ ibi. All that is evil. Gbogbo ohun tó farajọ ibi pátá. So when we are praying that prayer, Nígbà we tá a bá are ń gbàdúrà praying yìí. both to deliver us from evil and from the evil one. Satan is the evil one. À ń sọ wípé kó gbà wá lọ́wọ́ ibi àti lọ́wọ́ ẹni búburú ni èṣù sì ni ẹni náà. He is the tempter. Òun ni olùdánwò náà. The New Testament familiarly associates evil with the evil one as its leading embodiment and central director. That's point C in your outline. Sátánì ni ẹni búburú ni àti pé òun náà ni olùdánwò. Májẹ̀mú tuntun sọ ibi bìlísì ó so ibi àti bìlísì mọ́ ẹni búburú ni gẹ́gẹ́ bí olùdarí àti alákòóso ibi. Satan is the director. Òun ni olùdarí. He's the one that owns evil in his hand. Òun ló ń ṣàkóso ibi lọ́wọ́ rẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ibi. Talking of the evil one. À ń sọ̀rọ̀ nípa ẹni búburú ni. Ohun tí mo gbé láti mú jáde níbẹ̀ nìyí. Quickly, Acts chapter 5. Ìṣe àpọ́stélì orí karùn-ún. Verse 3. You will see that ẹsẹ̀ ìkẹta. when temptation came to Ananias and Sapphira, they were tempted by the evil one. Nígbà tí. They were tempted to do evil by the evil one. Ẹni búburú ni òun náà ló wá fi ibi dán Ananias àti Sàfírà wò ní ìta fẹ́ kà yìí. Deliver us from temptation. Tá a bá ti ń sọ pé gbà wá lọ́wọ́ ìdánwò. You are praying that you don't want to fall to the hand of the tempter. You don't want to fall to the hand of the evil one. You don't want the evil one to instigate you to do things to do his bidding. Àdúrà tí à ń gbà náà ni wípé nígbà tá a bá ti ń sọ pé gbà wá lọ́wọ́ bìlísì à ń sọ pé kó gbà wá lọ́wọ́ ẹni búburú ni pé a fẹ́ kó bá wa kó má tì wá ṣe ohun tí ò tọ́ láti ṣe. He has his own plan. He has his own bidding. He has his own agenda. Torí pé ó ní èrò tirẹ̀ ohun ìṣèpamọ́ láti ṣe. And he is the tempter that will lead human beings to do his own bidding. Olùdánwò yìí òun ló máa ń ti àwọn ènìyàn láti ṣe ìfẹ́ tirẹ̀. Like he tempted Adam and Eve to do their own bidding. Gẹ́gẹ́ bó ṣe dán Ádámù àti Éfà wò pé kán lè ṣe ìfẹ́ tirẹ̀. In Acts chapter 5. Ìṣe àpòstélì orí karùn-ún ẹsẹ̀ ìkẹta. Ṣùgbọ́n Pétérù wí pé Ananias èé ṣe tí Sátánì fi fún ọ lé ọkàn láti ṣèké sí ẹ̀mí mímọ́. You will see that there, and what did Ananias did? Ananias sold a portion of the land that belongs to him. Kí ni ohun tí Ananias ṣe níbí? Ó ta ilẹ̀ kan tó jẹ́ òun fúnra rẹ̀ lónìí. And at a time when people were donating for the progress of taking care of those who are less privileged in the church. Ó sì jẹ́ àkókò tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń fi sílẹ̀ fún àti tọ́jú àwọn aláìní nínú ìjọ kí ìjọ lè tẹ̀síwájú. He wanted to donate also. Òun náà fẹ́ fi sílẹ̀. Somebody has sold a portion of land and donated everything. Ẹnìkan ti ta ilẹ̀ tirẹ̀, ó fi gbogbo owó rẹ̀ sílẹ̀. And he too now wanted to do the same. Òun náà fẹ́ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. He now sold the land. Ó wá ta ilẹ̀ náà. And he brought the money. Ó mú owó wá. But not all the money. Ṣùgbọ́n kì í wá ṣe gbogbo owó tó ta ilẹ̀ náà And ní when mú he wá. dropped the money, the apostle now asked him, is it everything? Ìgbà tó sì fi owó yìí lélẹ̀, alábòójútó wá béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé gbogbo owó náà nìyí. Instead of saying no, I've kept some
for my family. èyí tó fi yẹ kó kú jẹ́wọ́ pé rárá o kì í ṣe gbogbo rẹ̀ mo ti fi díẹ̀ sílẹ̀ sílé o. Has it committed any sin by saying that? ẹ jọ̀ọ́ ṣé ó dẹ́ṣẹ̀ tó bá sọ bẹ́ẹ̀. I have kept part of the money for my kì family. í ṣe gbogbo rẹ̀ mo ti fi díẹ̀ sílé fún ìtọ́jú ẹbí mi. He has not done any wrong. kò ṣe ibikíbi But kò when ṣàṣìṣe the kan. question was asked, ṣùgbọ́n nígbà tí wọ́n bí he said everything. ó ní pátápátá porogodo. That is, he fell into the hand of the tempter. ó ṣubú sí ọwọ́ adánniwò. Peter now said, Satan has filled your heart. pétérù wá ní èṣù ti kún inú ọkàn rẹ. The evil man has entered into your heart to tell a lie against the Holy Spirit. ẹni búburú ni ti wọnú ọkàn rẹ láti parọ́ lòdì sí Read verse ẹ̀mí 3 mímọ́. again, you will now understand. ẹ wá ka ẹsẹ̀ kẹta Satan, báyìí. the evil one, has now entered your heart, making you to fall into temptation by telling a lie against the Holy Spirit. èṣù ẹni búburú ni ó ti kó wọnú ọkàn rẹ ó ti dán ọ wò láti jẹ́ kó o lè parọ́ fún ẹ̀mí mímọ́. You are reading the Bible. ṣùgbọ́n pétérù wí pé ananaya yẹsẹ sátani ti kún ọ lé ọkàn láti ṣèké sí ẹ̀mí mímọ́. You see now, Satan fill your heart. pé èṣù ti kún inú ọkàn rẹ. Who should fill the heart of a man of God? ta ló yẹ kó kún ọkàn ènìyàn Who ọlọ́run. should fill the heart of children of God? ta ló yẹ kó kún inú ọkàn ọmọ ọlọ́run. Holy Spirit. What should fill your heart? Holy ẹ̀mí Spirit. mímọ́ ló yẹ kó kún So ọkàn when wa. you are doing human bidding, when you are doing fleshy bidding, you are doing the will of Satan. ìgbàkúgbà tá a bá ti ń ṣe nǹkan ti ara tá à ń ṣe nǹkan tí ò kúkú tẹ̀lé bíbélì nǹkan tèṣù là ń ṣe. Let me bring that out clearly in James chapter 3. ẹ jẹ́ kí n mú eléyìí jáde kó lè yé wa ní ìwé Jákọ́bù orí kẹta. Let's begin from verse 15. We read through to 17. You will láti now ẹsẹ̀ understand what it means ìkàndógún ọgbọ́n yìí kì í ṣe kẹtàdínlógún. ọgbọ́n yìí kì í ṣe èyí tí ó ti òkè sọ̀kalẹ̀ wá ṣùgbọ́n ti ayé ni ti ara ni ti ẹ̀mí èṣù ni. ẹsẹ̀ kélòó lẹ́ǹkà 15. ó dà máa kà lọ. ọgbọ́n yìí kì í ṣe èyí tí ó ti òkè sọ̀kalẹ̀ wá ṣùgbọ́n ti ayé ni ti ara ni ti ẹ̀mí èṣù ni. nítorí ibi tí owú ohun ìjà bá gbé wà níbẹ̀ ní rúdurùdu àti iṣẹ́ búburú gbogbo wà ṣùgbọ́n ọgbọ́n tí ó ti òkè wá. You can start from verse 13. It will make it ta ni ó gbọ́n tí ó sì ní ìmọ̀ nínú yín ẹ jẹ́ kí ó fi iṣẹ́ rẹ̀ hàn nípa ìwà rere nípa ìwà tútù ti ọgbọ́n ṣùgbọ́n bí ẹ̀yin bá ní owú kíkorò ibi tí mo ń lọ lẹ́ẹ̀dẹ́ yẹn. àti ìjàlẹ̀ ọkàn yín. You will take that in modern English. You are reading. Yes. ẹ má ṣe ṣe féfé. Yes. ẹ má ṣe ṣèké sí òtítọ́. ọgbọ́n yìí kì í ṣe èyí tí ó ti òkè sọ̀kalẹ̀ wá. What wisdom is not from heaven there? irú ọgbọ́n wo ni Take it in òtún wá níbí English. yìí. Yes. That does not come from heaven above. tí ò sọ̀kalẹ̀ látòkè wá. But if you have bitter jealousy. Bitter envy. Envy. And Owú kíkorò. contention. That is, you are not happy when Right. somebody is making progress. ìyẹn ni pé inú rẹ ò dùn nígbà tẹ́nìkan bá ń tẹ̀síwájú. Rivalry. When somebody close to you, somebody in your neighbor, somebody in the church, somebody in your family is making progress, you are not happy. bóyá ẹni tó súnmọ́ alábàágbé rẹ àbí nínú ìjọ nígbà tí irú ẹni bẹ́ẹ̀ bá ń tẹ̀síwájú inú rẹ ò kì í dùn. And that even leads you to even possibly if you have the opportunity, you want to pull him down. irú nǹkan yìí ló máa ń jẹ́ pé tó bá ṣeé ṣe fún irú ẹni fún ọ gan òun gbìyànjú láti fa irú ẹni bẹ́ẹ̀ lulẹ̀. Instead of speaking good of that person, you speak evil of that person. èyí tó yẹ kó o máa sọ rere nípa ẹni yìí òun sọ ibi nípa rẹ̀. Like Yoruba adage says, bí òwe Yorùbá kan ti if sọ. your enemy brings a yam from the farm, that yam will be a very small yam. It cannot be big. There's no how the yam of your enemy can be big. pé bí ọ̀tá rẹ bó tilẹ̀ gbé iṣu tó tóbi wá látoko wà ní kí ló ta ìkókóró ni iṣu tó mú wá ìyẹn ni pé iṣu ọ̀tá ẹni àbí iṣu ẹni kì í ta rere lójú ọ̀tá ẹni. Thank you very much. So the idea is that spirit, ẹ̀mí yìí it doesn't come from above. kò tòkè wá It's not from God. kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run. You are reading where this bitter envy doesn't come from heaven. pé owú kíkorò yìí kì í ṣàtòkè lójú wá. Wherever there is jealousy.
where there envy, is, yes, and contention, where people are fighting, níbi tí ìjà bá ti people wà are in argument. tí èdè àìyedè bá ti wà Is God there? tí ọlọ́run wà níbẹ̀ Is God there? no. tí ọlọ́run wà níbẹ̀ Where there are hatred, bitterness, níbi tí unforgiveness, ìkórìíra is the spirit ìkorò of God ẹ̀mí àìdáríjì ruling in that spirit? tí ẹ̀mí ọlọ́run wà That's níbẹ̀ the yẹn question. No. Who is feeling that spirit? That is the Who is instigating that person to Satan. action? ta ló ń ru ọkàn ẹni The báyìí sókè evil one. ẹni búburú ni That's the language I want to bring out. The èdè tí evil mo fẹ́ mú one jáde níbẹ̀ kan instigates you to hate. The evil one instigates you not to forgive. Not God. Not God. ẹni búburú ni ló ru ọlọ́kàn sókè láti kórìíra òun ló ru ọlọ́kàn sókè láti ṣe ìwà láti ìwà ibi kìí ṣe ọlọ́run You are falling into temptation of the evil one by not forgiving, by hating, by having hatred, by being jealous, or by being envious. o ti wá ṣubú Bitter envy. o ti wá ṣubú sínú ìdánwò ẹni búburú ni nípa kíkórìíra nípa ìjà nípa sísọ̀rọ̀ ẹni búburú The Bible owó has kíkorò already laid down principles by which we can be offended and we can make reconciliation. bíbélì ti gbé ìlànà kalẹ̀ lọ́nà bí a ṣe lè ṣera wa bá a ṣe lè parí rẹ̀ And láàrin it's ara wa not possible for you not to be offended by human beings. kò sì ṣeé ṣe fún ọ kí ẹnìkan má ṣe And ọ it is not possible for you not to offend somebody. kò sì ṣeé ṣe fún ìwọ gan láti má ṣe ènìyàn But the spirit that will instigate you to be bitter, ṣùgbọ́n ẹ̀mí tá ru ọlọ́kàn sókè láti ní ìkorò nínú ọkàn rẹ to that offense to lead to unreconcilable strife. tá a wá fà á débi pé ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe ọ́ yìí kò sí àtúnṣe kò ní sí àtúnṣe That spirit, the Bible says, is not from heaven. bíbélì ní irú ẹ̀mí bẹ́ẹ̀ kì í ṣàtòkè ló ti wá Do you all agree that it's not from heaven? ṣé gbogbo wa gbàgbọ́ bẹ́ẹ̀ pé kì í ṣàtòkè ní irú ẹ̀mí bẹ́ẹ̀ ti wá Spirit that led Ananias and Sapphira here, where does he come from? ẹ̀mí tó darí Ananiya àti Sàfírà ní bíbo ló ti wá Is from the evil one. láti ọ̀dọ̀ ẹni búburú ni That's the language I'm trying to say. Èdè If tí mo ń the gbìyànjú language láti is lò not from níbí heaven, that where I'm going is that in verse 15, if it is not from heaven, it is of the flesh. tí ẹ̀mí yìí tí kì í bá ti ṣe tàtòkè àjẹ́ pé ti ara So ni anytime we are being used of the flesh, ìgbàkúgbà tára bá ti lò read wá verse 15. Ẹ̀ka It's ẹsẹ̀ of the ìkáǹdé. flesh, yes, earthly. Anything fleshy, anything earthly, ohunkóhun is tó bá ti devilish. jẹ́ ti ayé tó bá ti jẹ́ ti ara tèṣù Devilish. ni tèṣù ni Read it ọgbọ́n again. yìí kì í ṣe èyí tí ó ti òkè sọ̀kalẹ̀ wá ṣùgbọ́n ti ayé ni ti ara ni ti ẹ̀mí èṣù So ni. anytime we are carnal and we are being moved by fleshly desires, who is using us? ìgbàkúgbà tára bá ti tì wá That's the kálẹ̀ answer tó I ń want lò to wá say. nígbà Who is náà using us? The evil one. So when we say, lead me not into temptation, you are asking God not to allow you to be used by the devil. nígbà tá a bá ti sọ pé má fà wá sínú ìdẹwò à ń gbàdúrà yìí pé kí ọlọ́run ràn wá lọ́wọ́ kí ẹni búburú ni kó má ṣe wúlò When wá. Jesus was talking of forgiveness in Luke chapter 17, ìgbà tí jésù sì ń sọ̀rọ̀ nípa ìdẹ́ndaríjì ní offense ìkórí must kẹtàlélógún. come. Offense must come. But woe unto him who through offense has come. pé ohun ìkọ̀sẹ́ gbọ́dọ̀ wá ṣùgbọ́n ègbé ni fún ẹni náà tí ohun ìkọ̀sẹ́ ti pàṣẹ rẹ̀ wá. This prayer is important for every believer every day. Please, today, oh God, lead me not into what? àdúrà yìí ó ṣe pàtàkì fún gbogbo onígbàgbọ́ wípé olúwa lónìí yìí o má fà mí sínú ìdẹwò. You can put it this way. There is a language I normally use. I use it daily. èdè kan wà tí mo Lord. máa ń lò lójoojúmọ́. I don't want to be a stumbling block for anybody today. pé mi ò fẹ́ jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún ẹnikẹ́ni lọ́jọ́ òní. I don't want to make anybody to stumble. mi ì fẹ́ jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún I ẹnikẹ́ni. too, God, help me not to stumble. ràn èmi náà lọ́wọ́ olúwa kí n má ṣe kọsẹ̀. And I don't want to make anybody to stumble. mi ì sì fẹ́ mú ẹnikẹ́ni kọsẹ̀. I too, I don't want to stumble. èmi náà mi ì sì fẹ́ kọsẹ̀. Who can make us to stumble? talent tó lè mú wa That's kọsẹ̀. the devil. In other words, I'm asking God, insulate my spirit. Don't allow the enemy to enter. ìyẹn ni pé mò ń sọ fún ọlọ́run pa ọkàn mi mọ́ má gba èsì láàyè láti wọnú ọkàn mi. There are so many things that waves going out. àìmọye ìjì ló ń jà nígboro. There are so many things people will do to you. You become annoyed and you just want to take action. àìmọye ohun ni àwọn ènìyàn á ṣe fún wa tó jẹ́ pé à fẹ́ gbé ìgbésẹ̀ tó lòdì. Weigh your actions ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ wa lórí on lórí the òdiwọ̀n. scriptures so that you will not be at last finally possessed of the devil. Or kó máa di pé èsì ti gbé wa wọ̀ There are nígbẹ̀yìngbẹ́yìn. sometimes your spirit will be obsessed
that you won't hear any other thing more than what your mind is telling you. ìgbà mìíràn ọkàn wa ti kún tó bẹ́ẹ̀ gẹ́ tó débi pé àní fẹ́ gbọ́ tẹlòmíràn ju ohun tí ẹ̀mí wa ń sọ fún wa. You are not yet possessed of the devil. o èṣù gan ò tí ì gbé ọwọ́ báyìí. You are already obsessed of the devil. ṣùgbọ́n ó dàbí ẹni pé ó ti fẹ́ gbàkóso ọkàn rẹ. That time you can't reason again. o ò tiẹ̀ lè dánú rò mọ́ nírú àkókò bẹ́ẹ̀ mọ́. When they read the Bible, it's nothing to you. tán bá ka bíbélì kò ní ìtumọ̀ mọ́. You have been obsessed. o ti fẹ́ A gbàgbé o ti ń little gbàlejò bit lọ́wọ́. more, you will be possessed. níwọ̀n kékeré ìgbésẹ̀ kékeré sí àwa gba gbogbo ìjọba. You will be really possessed. àwa gbàjọba pátápátá. That you and devil will be working together. pé ìwọ àtẹ̀sù ẹ̀ wádìí jọ máa rìn. You will be working together. ẹ jọ máa ṣiṣẹ́ pọ̀. We all say nobody loved Judas. kò sẹ́ni tó fẹ́ràn júdásì. Judas was obsessed. He Èṣù wasn't ti- possessed. èṣù gba ọkàn rẹ̀. Jesus used that language. jésù gan lo èdè yìí. The devil has filled you. tí èṣù bá ti kún inú rẹ. Jesus told, do what you want to do quickly. ohun tó o fẹ́ ṣe yẹn ṣe kánkán. He was obsessed. He had been reasoning. He had been thinking ó ti ń ronú. how he will make it in the church Ọ̀nà tó- outside the way of the cross. ọ̀nà tó máa gbà lálùyọ yàtọ̀ lòdì sí So what's your thought? àgbélébùú. What's your thought? kíyèsí èrò rẹ. What's your thought? kíyèsí èrò ọkàn rẹ. No wonder Paul told us when he Alaba- was talking in 1 Timothy chapter 6 that we should guard our heart. Those who are rich, warn them. He doesn't alábàjọ say you should advise them. Warn them. tí paul fi sọ fún wa nù tìmọ́tì kìíní orí Warn ẹ̀fà them not to depend on earthly riches. tó ní ẹ kìlọ̀ fún àwọn ọlọ́rọ̀ láàrin ní kán má ṣe gbẹ́kẹ̀lé They should ọ̀rọ̀ be ready to distribute kan ṣe tán láti fi fúnni. and give. And they should remember that God gives to everybody what you will use. pé kán máa rántí pé ọlọ́run ló fún oníkálukú ohun tó máa lò. Earlier on, he said, those who want to be rich ṣáájú ló ti sọ pé àwọn tó fẹ́ lọ́rọ̀ fall into temptation. pé wọ́n á ṣubú sínú ìdẹ̀wò. Let's quickly read it. ẹ jẹ́ ká kà á. Verse 10, chapter 6. nítorí ìfẹ́ owó ní tìmọ́tì gbòǹgbò kìíní orí búburú kẹfà ẹsẹ̀ gbogbo kẹwàá. èyí tí àwọn mìíràn ń lépa tí a sì mú wọn sákòókò When you run after it, when you run after it, tá a bá ti ń sátẹ̀lé you will move out of faith. wàá kúrò nínú wọ́n sì fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn lé ọkọ̀. Your spirit will be pierced. wàá gún ara rẹ lọ wàá gún ẹ̀mí rẹ lọ́kọ̀. And he gave us the example of those who are far from out of the faith. ó fún wa ní àpẹẹrẹ àwọn tó ti ṣubú kúrò nínú ìgbàgbọ́. They have been thinking torí wọ́n ti ń how to ronú make it wọ́n ti ń ronú outside the àti là Bible, thinking how you make lòdì sí it bíbélì. outside the normal way. wọ́n ti ń outside the ronú ọ̀nà normal tán way. lè gbà tán fi là yàtọ̀ sí ọ̀nà tí bíbélì The gbé boys kalẹ̀. you call Yahoo boys that are going to court today, they want to make it. àwọn tá à ń pè ní yahoo boys lónìí And they tó have fẹ́ been lówó thinking, wọ́n meditating and thinking of how to make it. wọ́n ti ń ṣàṣàrò wọ́n ti ń ronú lórí ọ̀nà tán fẹ́ gbà lówó. Watch out, because each time in your life you will have one thing or the other you will need. ẹ̀yin náà ẹ máa kíyèsára torí ní ìgbà kọ̀ọ̀kan nínú ìrìn àjò wa à á ní ìgbà tí à ń ní ohun tá a nílò. Most Bible believers ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ bíbélì believe that when the Lord Jesus Christ was in the wilderness praying, not that the devil came to him physically, wọ́n gbàgbọ́ pé nígbà tí jésù ń gbàdúrà nínú aginjù kì í ṣe pé èṣù kúkú farahàn gbangba for náà. those 40 days he was under temptation. fún ogójì ọjọ́ yẹn ló fi wà nínú ìdánwò. And the messages keep on coming to his thoughts. èdè àwọn èrò náà sì ń wá sínú ọkàn rẹ̀ lóòrèkóòrè. It was a time that Jesus would go and manifest himself to the world. ó jẹ́ àkókò tó yẹ kí jésù lọ fara rẹ̀ hàn fún ayé. And the thought kept on coming. èrò yìí ṣà ń wá. How will people know that you are the son of God? ó ń wá lemọ́lemọ́ pé báwo ló ṣe fẹ́ kí How àwọn will ènìyàn mọ̀ pé people ọmọ ọlọ́run ni know ọ́. that God has sent you? báwo làwọn èèyàn á ṣe wá mọ̀ pé ọlọ́run ló rán ọ. And the messages coming fleshly. àwọn It was èrò yìí sì ń wá Man. nípa ti ara sí ọkàn Turn rẹ̀. the stone to be. sọ òkúta di àkàrà. And he quickly, òun náà Because ó sì yára he kánkán. had been possessed by the world. He torí left pé the world. ọ̀rọ̀ ti wà nínú He rẹ̀. quickly said, òun náà sọ. temptation itself is not a sin. ìdánwò fúnra rẹ̀ gan kì í ṣe ẹ̀ṣẹ̀. When messages contrary come to your mind, nígbà tí àwọn èdè tó lòdì bá ń wá sí you ọkàn are rẹ̀ not sinning. ó ṣẹ̀. You commit sin until you accept, when you accept that message as the gospel truth and you begin to confess that message, then
by your confession, you will fall into temptation. ìgbà tí ọ̀rọ̀ yìí bá ń wá tó o bá ti wá tẹ́wọ́ gbà á tó o tún wá ń mu tó o tún wá ń fi ṣíṣe ìgbà yẹn gan ló ṣẹ̀ ṣubú sínú ìdánwò. Like I told you, we are reading the book of Job in my family. à ń ka ìwé Jóòbù nínú ẹbí mi. All the negative messages sent by Job's friend to him, he repelled. a rí i He pé refused to confess it. gbogbo àwọn ọ̀rọ̀ tó lòdì táwọn ọ̀rẹ́ Jóòbù ń fi ránṣẹ́ sí tó ń sọ fún He kò was gbà á mọ́ kò bá confessing wọlé his own. ó ń jẹ́wọ́ ọ̀rọ̀ And tirẹ̀. he began to speak what he knew about God. ó bẹ̀rẹ̀ sí ní sọ ohun tó mọ̀ nípa Ọlọ́run. They began to confess other things. àwọn náà ń jẹ́wọ́ nǹkan yòókù. Sometimes when they say sinners suffer, okay, it is true. Sinners suffer, but can you discover that those who are not sinners also suffer? Do you know sinners also are rich? You know, like he said, the house of gangsters are prospering. Gangsters do prosper. ìgbà táwọn ọ̀rẹ́ rẹ̀ ń sọ fún pé ìdóòmọ̀ pé àwọn ẹlẹ́ṣẹ̀ nìkan ló máa ń jìyà ó ní lóòótọ́ ni oníṣùgbọ́n àwọn onígbàgbọ́ náà pé àwọn náà máa ń jìyà wọ́n wá ń sọ fún pé Job said gangsters also prosper. Jóòbù ní àgọ́ àwọn ìgárá náà máa ń gbèrú. So you will discover that he refused to confess what they confess. ó kọ̀ láti jẹ́wọ́ èyí táwọn ń That jẹ́wọ́. was why how he was able to overcome. ọ̀nà tó gbà borí nìyẹn. Unbelievers will give you messages. àwọn aláìgbàgbọ́ á fún wa ní gbólóhùn. You will read newspapers. à á ka ìwé ìgbàdégbà. You will go, you will watch television. à á máa wo móhùnmáwòrán. Particularly, I said, the event in Nigeria will make you to take decisions. pàápàá ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí ó lè tì ọ́ láti gbé ìgbésẹ̀. If you are not careful, by the time you think too much, you got to a point to say nobody can make it in this country. tó o bá kíyèsára wàá ronú dé ìkòríta kan tí wàá wò ó pé ó fẹ́rẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó lè Either you tàbí join lórílẹ̀‐èdè yìí o. them, then you just decide and you join politics. ó fẹ́rẹ̀ sàn kéèyàn kúkú darapọ̀ mọ́ wọn kó o tó mọ ohun tó ń ṣẹlẹ̀ ó ti darapọ̀ mọ́ òṣèlú pé tó o bá darapọ̀ mọ́ wọn o ò lè lù wọ́n. I remember when one of the governors retrenched workers in Osun State in those days. mo rántí ìgbà kan tí gómìnà kan ní ìpínlẹ̀ yìí tó da ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ kalẹ̀. I met some people. I met one man particularly. mo bá ọkùnrin kan pàdé ní pàápàá. That time he had already gone into politics. ìgbà tí mò ń sọ yìí ó ti wọnú I òṣèlú. said, why do you decide to go into politics? mo wá béèrè pé kí ló dé tó pinnu láti lọ sí He òṣèlú. said, Pastor, ó ní ìránṣẹ́ Ọlọ́run. most lucrative job in Nigeria today is politics. iṣẹ́ tó lówó lórí jù lórílẹ̀‐èdè yìí lónìí òun níṣẹ́ òṣèlú. There is no other job that is so lucrative than for you to be a politician. kò sí iṣẹ́ mìíràn tówó ti lè máa wọlé fún ọ déédéé lẹ́yìn kó jẹ́ olóṣèlú. If you think properly, is it true or false? ẹjọ́ tá a bá ronú dáadáa ṣé rọ́ ni àbó òótọ́. You may not be a councillor. o lè má jẹ́ kánsẹ́lọ̀ You àdúgbò. can be a member. o lè jẹ́ ara wọn. Delegates are rich. ẹ mọ̀ pé àwọn aṣojú tó máa ń yàn lọ owó máa ń wà lọ́wọ́ wọn. Delegates are rich. àwọn aṣojú wọn. The delegates that brought the governor-elect of Ekiti State to there, they were stickingly rich. àwọn aṣojú tó yàn lọ sí ìpínlẹ̀ Èkìtì láti lọ mójútó ìbò níbẹ̀ kúkú sí No, owó tí wà when they lápò were wọn. doing primary of PDP is coming now. Those who will go for delegates, they will be stickingly rich. àwọn tí wọ́n máa yàn láti lọ yan àwọn tán fi ṣe gómìnà ó ń bọ̀ láìpẹ́ yìí báyìí gbogbo àwọn tán máa yàn yìí wọ́n bu owó sí wọn lápò. There are some people that they won't say they want to become senator. They won't say they don't want to become chairman or anything, but they want to be an active member of the political party. àwọn kan wà wọn tilẹ̀ fẹ́ du ipòkípò ṣùgbọ́n wọ́n fẹ́ jẹ́ nǹkan gbòógì nínú ẹgbẹ́ yẹn. These people, you won't see them fighting. o ò ní rí wọn níbi ìjà rárá. They will be the real supporters. ṣùgbọ́n àwọn lá máa ti àwọn tó fẹ́ jà pé wọ́n fọwọ́ tì wọ́n lẹ́yìn. Anytime is coming, these people will be giving money. ìgbàkúgbà wọ́n máa ń bu owó sí àwọn wọ̀nyí lápò ni. When election comes, nígbà tí ìbò bá dé. they are distributing money. Some people will be giving the money. ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń gbé owó ṣùgbọ́n àwọn kan náà máa ń gbé owó yìí fún. The rice they are giving you one cup. Some people were giving the money. àwọn ìrẹsì tó ń bu agolo kọ̀ọ̀kan fún yín àwọn kan ló dìídì lọ rà á. And those who are giving the rice, they can have more than they can give 100 bags to distribute. Wọ́n lè only carry 30. wọ́n lè kó bíi and give 30 àpò ráìsì márùn-ún. and you will go and sell the 70. wọ́n lè kó àpò ráìsì 100 fún wọn pé kán pín fún àwọn ènìyàn wọ́n lè kó 30 jáde níbẹ̀ 70 lókù ó di títà. If you are not careful,
the thought of that making it in politics, when it enters you and you accept it, you fall into when it fills your heart, the evil one has entered to become a liar. Are you listening to me? ohun tí à ń sọ May the evil one not enter your heart. ohun tí à ń sọ ni pé nígbà tá a bá jókòó tá à ń ròyìn pé ọ̀rọ̀ ìdí òṣèlú nìkan lèèyàn ti lè làlùyọ tá a sì ń gba èrò ilé ààyè lóòrèkóòrè ìgbà tó bá yá táwa náà tá okú darapọ̀ mọ́ wọn a jẹ́ pé a ti fàyè gba ẹni búburú ni when we were teaching, ọlọ́run ò ní fàyè gbà lọ́kàn wa lórúkọ Jésù. who was then a VP. We were ordinary teachers, me and my colleague. mo rántí ìgbà tí mo sì ń ṣiṣẹ́ olùkọ́ ẹnìkan wà tó jẹ́ igbákejì olórí iléèwé. This man, so dubious. ọkùnrin yìí ó tó ní jìbìtì tó bẹ́ẹ̀ gẹ́. He has fought with who is who. ó ti bá àwọn tó lórúkọ jà. It was in the old Ọ̀yọ́ state. ní ayé Ọ̀yọ́ ọjọ́un. He is so dubious that jìbìtì tirẹ̀ ga. the bẹ́ẹ̀ power gẹ́. that be. gbogbo àwọn tó bá They removed him where I was principal and brought him to be VP. So jìbìtì rẹ̀ iná fi rọ̀ ọ́ lóyè látòkè tán já sísàlẹ̀. he was VP with us. ó sì wà lọ́dọ̀ wa nígbà They náà. post somebody to come and be VP. That time no VP one, no VP two. Two VPs occupy the same seat. ìgbà tí mò ń sọ yìí wọn kì í pín wọn pé ìwọ ni ẹni àkọ́kọ́ ìwọ ni ìkejì àwọn méjèèjì ìjókòó kan náà ń lò. Myself and my colleague had a time to talk with him. èmi àtọ̀rẹ́ mi àwáráyè láti bá sọ̀rọ̀. And during the he said, Pastor, where here? ó wá pè mí. We know you. ó ní a mọ̀ ọ́. Everybody cannot be like you. gbogbo ènìyàn ò lè rí bíi tìlẹ̀. But in this country, ṣùgbọ́n lórílẹ̀‐èdè tá a wà yìí o. there is no way you can make it without dealing with these people. kò sọ́nà tó o lè gbà lálùyọ tó o bá súnmọ́ àwọn ènìyàn We wọ̀nyí. try all we could. a gbìyànjú ní gbogbo ọ̀nà. There was a time they brought him to Leisure Ground School. If I mention it, some of you teachers to know him. wọ́n gbé wá sí lẹ́gíráàmù nígbà kan. There was a time they said they suspend him. ìgbà kan wà tán tiẹ̀ ni wọ́n dá dúró. In pẹ̀lú the pé wọ́n dá dúró. When you say you suspend him, you will meet him there. tẹ́ ẹ bá lẹ̀ dá dúró wàá tún bá lókè. Hand will join hand. ọwọ́ aṣọ wọn á fọwọ́sowọ́pọ̀ And you lókè. send it back. wàá rí i pé láìpẹ́ ó tún ti padà dé. And he had an accident, he nearly died. And I study him, I look at him. ó ní ìjàmbá ńgbà kan tó fẹ́ẹ̀ kú. The house he built. If I describe his house, tí mo bá you will júwe laugh. ilé I rẹ̀ won't describe his house. á yà yín lẹ́nu ṣùgbọ́n mi ì ní júwe. At the time he was making money, we were nothing. We were living in a rent house. nígbà tó ti ń rówó And àwa ò tí ì jẹ́ nǹkan kan with gbà the house náà. of my colleague that we were talking at that time, it's like his house is a kitchen, which he stole money to build. ilé tó sì kọ́ ńgbà náà tá a bá fi wé ilé ọ̀rẹ́ mi tí mo ní àjọ ń bá sọ̀rọ̀ ńgbà náà ilé rẹ̀ dàbí ilé ẹ̀dìyẹ lẹ́gbẹ̀ẹ́ ilé ẹni tí mò ń sọ yìí ni. You get my point. So you know, Satan will not fill your heart in Jesus' èso name. ní kún ilé ọ̀sán wa lórúkọ Jésù. So get the point. ẹ jẹ́ kí nǹkan tí mò ń sọ yé wa. Things in the flesh àwọn nǹkan tara. will make you to think negatively. a máa mú ká ronú lòdì. Put it in your prayers every day. ká máa fi sínú àdúrà Deliver me lójoojúmọ́. from temptation. gbà mí lọ́wọ́ ìdẹ́wò. Deliver me from the evil gbà mí one. lọ́wọ́ ní búburú ni. Má jẹ́ kẹ́rò burú gba ọkàn mi. Don't allow evil thought to occupy my heart. Rúrò. Help me not to Wọ́n mistake ti ronú things. nílànà tó lòdì sí Bíbélì. Help me not to think contrary to the Bible. Let's bow down and pray in a minute. In Jesus' name we pray. Ní orúkọ Amen. Jésù ni a gbàdúrà. Sàmì ẹ̀ dáadáa. Amen. Let's quickly remind ourselves so Jẹ́ that ká we can rán ara wa understand what I'm trying létí to say. kí ohun tí mò ń sọ kó lè I yé can't read wa. all verses. That's why I'm printing the Bible outlines for you. Mi ò lè ka gbogbo ẹsẹ̀ òun mo ṣe fún wa níwèé ìléwọ́ yìí. Take note. Ẹ kíyèsí léyìí. Evil thoughts started from Satan. Èrò ibi àtọ̀dọ̀ èṣù ló ti máa ń bẹ̀rẹ̀. Ezekiel chapter 28 verse 15. Ìwé Ìsíkẹ́lì orí kejì. Ọbẹ̀ lọ́dọ̀ ìṣùgbọ́n ló bẹ̀rẹ̀.
Satan started it. He started the thought. Olóró bẹ̀rẹ̀ ìrònú òdì. He started the wrong thought. Ìgbà tí ìjọba ẹgbẹ̀rún ìgbà tí a bá máa jagun Àbágẹ́dónì. When the battle of Armageddon. Olùkọ́ Bíbélì mẹ́sẹ̀ kejìlá chapter 38 ìsíkẹ́lì yẹn. Ìwọ pélé ọ̀nà rẹ. Èrò máa sọ nínú ọkàn gbogbo ènìyàn. A thought will emanate from every man's heart. Láti ṣe ibi. To do evil. So èṣù níbí yìí ṣé ìbẹ̀rẹ̀ tó jẹ́ áńgẹ́lì tó wà ní ọ̀dọ̀ bàbá. Èrò sọ ní ọkàn rẹ̀ verse 15 you are reading. Ìwọ pélé ọ̀nà rẹ. Yes. Láti ọjọ́ tí a ti dá ọ. Tí o rí bẹ́ẹ̀ yẹn. Títí a fi rí àìṣedéédé nínú rẹ. Bíbélì ló fún kí náà ló ṣẹlẹ̀ sí. Ó pé. He was perfect in his way. That language has never been used for any human being. Àti ìlò èdè yìí. Àbòrí ní Bíbélì. Fún ẹnikẹ́ni rí. Orí ní Bíbélì kan lo èdè yẹn fún ẹnikẹ́ni rí. Have you seen that in your Bible Bible before? bí o bá ṣe pé àwa ẹni ìrà padà. Except the Bíbélì sọ wípé nípa ẹbọ kan ó fọ gbogbo àwọn tó gbàgbọ́ ṣe kéde. The made God believer perfect. Ìwọ pé ní ọ̀nà rẹ̀ títí èrò yẹn fi sọ ní tó yẹ kó jẹ́ ni pé títí èrò yẹn fi sọ ní ọkàn rẹ̀. Until the thoughts came out of your heart. Ní inú rẹ̀. Sin was found in him. Kì í ṣe ní àgọ́ ara rẹ̀ o. Not in his flesh. Kì í ṣe pé ó ti gbé ìgbésẹ̀ o. He has not taken any step. Ó ronú ẹ̀ ní o. He was thinking. Èmi yóò gbé. I will exalt. Ìrònú ni o. A thought. Kò tí ì gbé jáde o. He hasn't done that. Ìrònú ló bà tiẹ̀ jẹ́ o. It was thought that destroyed him. Wọ́n ká ìrònú yẹn mọ nínú. And the thought was lé lórí ní gbogbo ìgbà. He was cast. Yóò gbé ìtẹ́ mi ga ju àwọn ọ̀run lọ. Yóò jókòó lórí àwọn ènìyàn. I will sit upon people in the north. Ó ń ronú ẹ̀ ní o. He was thinking. Ẹ̀mí ló máa ràn wá lọ́wọ́. The Holy Spirit help us. Gbogbo tí mo sọ lálẹ́ yìí gbogbo wa ló bá wí pátápátá o. What I'm preaching this evening concerns every one of us. Don't play with it. Kó o dẹ̀ wash out tí ìrònú bá ti ń wá. Wash out every time there is thought. Ojoojúmọ́ lẹ máa relate pẹ̀lú èèyàn. You relate minister of God. Everyone daily. You relate with your subordinates. You relate with members of the church. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run àwọn tó ń tẹ̀lé wa àtàwọn àásùnmọ́ wọn àti nínú ọjà lóríṣiríṣi. O lè máa gbénú igbó. You can't dwell in the bush. Bó o gbénú igbó wàá ronú o. Even if you live in the bush, you will think. Mo ní wàá ṣe. Philosopher yẹn ló kọ́ wa. According to that philosopher. Ó ní ìgboro ló bayé èèyàn jẹ́. He said it is the city that destroy people. James Russo. Orúkọ rẹ̀ yẹn dá fún wa yìí. Ó ní kò fẹsẹ̀ nínú ènìyàn. That there is no sin in man. Àwọn Roman Catholic tí kọ́kọ́ ń bá jà pé ó ń ba Bíbélì jẹ́. The Roman Catholic has been fighting him that he is ruining the Bible. They don't need to fight him. He died a confused man. Ó kú ní ìkòrúurú ọkàn. His life was in shambles. Ẹ̀kọ́ yẹn yí ma lẹ́sẹ̀. Even the doctrine entangled him. Ó wá gbé theory méjì kalẹ̀. He set up two theories. One of our lovely education philosopher. Ó ní ẹ̀mú ọmọkùnrin kan. He take ní ẹ̀mí. A young boy called Emil. Train him. Ẹgbẹ́ sínú igbó ẹ má jẹ́ kó rí àwọn èèyàn. Keep him in the bush. Ẹ wá lọ have no relationship with anybody. Ó pè yẹn ní Sophie. Ẹ train yẹn náà lọ́tọ̀ nínú igbó. Another lady Sophie. Kó má rí èèyàn. Train her in the bush. So that ẹ wá gbé wọn papọ̀ kán lè kọ́ ìlú tuntun. Now you join them together to build a city or a new nation. Ìgbà tó yálẹ̀ kọ́ òun dojúrú mọ́ lórí. At long run everything was confused. We learn some things from him that we use to today anyway. Ara ẹ̀ ló fa kí àwọn monks. That is why some monks. Ní Roman Catholic àwọn kan wà tó jẹ́ pé monks ni wọ́n. There are some monks. Wọ́n yìí gbégbó. In Roman Catholic they don't live in the city. Man kan tó wọ́n beautify ní East níjọ́sí is a monk kò gbéyàwó kì í ṣe fada monks ni wọ́n. Wọ́n gbé gbòòrò wọ́n gbèlú. They don't live in the town. Wọ́n lè máa rìn lórí òkúta. They can be walking. Kán máa jẹra wọn níyà kán má bàa dẹ́ṣẹ̀. Torturing themselves so as not to sin. That is, they may kneel down on the stone. They be torturing, punishing themselves. That is, they are trying to discipline themselves. There are so many
in Roman Catholic. Tí wọ́n bá ti pẹ́ ní mọ́ǹsì yẹn wọn náà máa ń bu tí wọ́n á ti pé ìyàn ń pè wọ́n lénìyàn mímọ́. When they are so they spend so long time in that position, they call them the saints. Àṣírí ìgbà tó yálà àṣírí mi tú pé àwọn Later, bíbá ara ṣe some ìwà people are revealing that homosexual ni wọ́n. they are homosexual. Àtàwọn fada Even the homosexual. father. Ìgbà tó yá náà kẹsẹ̀ wàá rí i pé àwọn ọmọ wẹ́rẹ́. Later, Àwọn they kéékèèké even tó bá discover kéèké they àgbàlagbà náà ń bá ṣe are having ìbára. affair with Àwọn young kéékèèké. ladies. Pope ti sọ̀rọ̀ ó ti sọ̀ lánàá báyìí. Pope Kàánú said padà. it even yesterday. Tó ti ń gbógun ti pé He was waging Ọmọ war wẹ́rẹ́. against them that are having affair with young ones. pé a fẹ́ dúró báyìí. Wọ́n sínú rò tí ẹ ò ní Don't bàjẹ́. think wrongly. Mo bẹ̀ ọ́ ni o mọ́ sínú rò. I'm only begging you. Àdúrà náà ní ká Don't máa think gbà o. wrongly. Kò sẹ́nìkan We tó are lè to pray. jìyà rẹ̀ o pé No one- àwọn olùwàpá ìwọ No ìwọ one wàpá. can say he is a champion. Tó bá lò wàpá mi gan wá tẹ̀ ọ́ mọ́lẹ̀. Even if you say you are a champion, I will try to step on you. Irú ìtàn tí mo sọ fún wa ní ìpàdé àdúrà kan lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo ní mo kà. What I was telling us in one prayer Àwọn meeting yẹn mẹ́mú recently, wọ́n ní wọ́n fẹ́ lọ ṣèdánwò fún madam. they have drunk. They Ìdánwò want to go and wọ́n ní test ìdánwò náà fẹ́ ṣe. the woman. Tí ò bá ṣe pọ́lọ̀ ọ̀hún náà lọ́wọ́ máa If fẹ́. God didn't help her, eventually Mo ló máa they ṣe. failed. Ọ̀dọ̀ oníyàwó máa ń pàdé wọn nírọ̀ ní Ṣé? wọ́n á lọ dánwò. His wife normally Ní ìlà come máa to dánwò. meet him, Òun náà dẹ́gbà pé wọ́n á dánwò. and he believed that they will Fún test ọkọ him, gan test ní her. olùdánwò. The husband is the main Láti mo pè lólùdánwò. tempter. Ìyàwó pàdé ẹ̀ lójú ọ̀nà ó kì í ṣe ẹ̀. The wife Lóru met him on the way, kissed him Ọkọ in délé. the night. ó ṣẹ̀ṣẹ̀ sọ oúnjẹ tó máa jẹ. He just, So the woman ìtàkùn bá just tẹ́lẹ̀ prepared ó the láwọn food. ọ̀rẹ́ onídìí mọ̀ sweet. Ìyàwó dẹ̀ bọ́ sí kíṣìnì. Pàápàá. She quickly prepared Ó dẹ̀ wo oúnjẹ yẹn. another meal Ó sẹ́ẹ̀kì tébù fún wọn. and set the table. Ló bí ọkọ ṣe ti wọ́ bọ oúnjẹ yìí. As the man, the husband tasted the food, and he said, "It's rubbish. You want to disappointed me before my Ta ló kù tó lè ṣiṣẹ́ níbẹ̀ yẹn? who is left to work Ta ló kù there? tó lè ṣiṣẹ́ níbẹ̀ yẹn? Who want to do the work there?" Ìyàwó wa kúnlẹ̀ pé And the wife, ẹ má bínú kneel pé down. mi ò mọ̀. Àṣìṣe mo ṣe. it's a Mi ò sí mistake. kì í ṣe pé mo fẹ́ dúdú tí ọ lójú I àwọn don't ọ̀rẹ́. intend to Ní sùúrù màá wo oúnjẹ mi. rubbish you before your colleagues. Tí ọmọ pé òkè ìdàdúrà Can you see you need prayer? níwájú Ọlọ́run lájọjọ wà yìí. We are in the presence Ta of ló ràn God. ọmọbìnrin yẹn lọ́wọ́? Who helped that woman? Kì í ṣọ̀kan òru kí ni mo pè Not in òru. the day, in the Lẹ́ni night. tó ti yó. Someone that has drunk. Inú akọ bí ọpẹ́ ẹmu ló ń pa. You will first be furious that Àbílẹ̀ he's yẹ. drunk already. Useless man. Ìpàdé wọn ni pé kò sí onígbàgbọ́. Their meeting was that there is no Ìpàdé wọn believer. nílé ẹmu ni pé Well, they, kò sí Christian. their meeting in Pé that oníkálukú parlor, we are all in their parlor is the that same ká máa there jáde is no lọ. Christian. Ìyàwó ọkọ wa ni mo ní ìyàwó kan kìrìsìtẹ́nì. And the husband said, I have a wife, a Christian at home. Wọ́n ní àlọ́ ọ̀dọ́ngù. And they said they will A tempt fẹ́ mọ̀ her. bóyá kìrìsìtẹ́nì. We want to prove her. Tó kó o mọ̀ yìí pé olùdánwò wà láti dán ìgbàgbọ́ rẹ wò. For you to know, there are tempters to Tó tempt ọ̀pọ̀lọpọ̀ you. bíbí tó ti máa ṣe bí èèyàn yẹn wọ́n ń Where dán wò wọ́n ń sometimes dán wò lọ́wọ́ you behave olùdánwò like lóde. man, they are tempting you. Olùdánwò lóde. They are trying to tempt A fẹ́ you. mọ̀. You want to Jẹ́mọ̀, know. nínú fámìlì olùdánwò Family. tó o bá ṣọ́ra ilé àtúmọ̀ olórí. If you are not careful, the Olùdánwò home will àfẹ́lẹ́ ní scatter. dé tó o bá ṣọ́ra wà á fọ́ gbogbo ilé pọ̀. If you are not careful, you scatter Wọ́n á everything. o ti lè máa kólójọ káwọn èèyàn ti máa gba Jésù nínú ilé. You might have been Gbogbo ẹ ṣe máa ṣe. trying gathering your Olùdánwò lè people. dédé dì. A Tó o bá tempter will just ṣọ́ra come. ilé yẹn wó tán. If you are not careful, everything Wọ́n náà will èsì dẹ̀ máa scatter. lò í wọ́n. And Satan will even use you. Ní tí ẹ fọwọ́ ara yín kọ́ ẹ̀ ní fọwọ́ ara yín wo. Amen. May God help you not to scatter it or pull it down yourself. Tọ́ba ti ní kẹ́ máa gbàdúrà fún àwọn pásítọ̀ ara wọn When láti gbọ́dọ̀ máa gbà ní. They say you should pray for the man of Wọ́n God. tó ṣẹ̀kọ́. That is the Your that trusted is one of the servant, prayer points. your trusted colleague. Àwọn ẹni tá a gbẹ́kẹ̀lé jù. Ìdánwò àdìde tó o bá ṣọ́ra. Temptation
will rise if you are not careful. Mo bí ké èmi gan n bá ti déwájú Ọlọ́run ara mi máa ní àwọn àgùntàn rẹ tí o mọ̀wọ́ ọ̀tún tí wọn ò ní ìṣòro Ọlọ́run mo ti sọ lónìí mo lé mi ní bàbá ìṣòro rẹ. That are ignorant, they knew nothing. Ta ni mo pè ní bàbá ìṣòro? I am the major problem. Èmi gángan ni kò ràn lọ́wọ́. Help me. Wọ́n jẹ́ mi sì hàn darí. Help me not to O mislead fẹ́ kàn them. dọ́run ló ṣe mú wọn wá. You want them to get to heaven, Ó that dẹ̀ is why mọ̀ you pé brought wọ́n á them. ṣe wàhù And àdúrà you ẹ̀ know they wàhù. will misbelieve, they will Ó mọ̀ wọ́n misbehave. dáadáa. You Ó know dẹ̀ mọ̀ them. pé tán bá ti wá síbi tí mo ti ń You ṣẹ̀kọ́. know when they come Pé- to where I'm teaching, Wà á ràn mí lọ́wọ́ láti ràn wọ́n you lọ́wọ́. will help me to help them. Mo dé kòríta mi ò lè handle kéèsì eléyìí mi ò lè ràn lọ́wọ́ o. I got to a point I can't help this person. That is why I said, help me not to stumble. Ọ̀run mo fẹ́ dé o. I want to get to heaven. Má jẹ́ mi ṣiṣẹ́ ṣe, má jẹ́ mi Help lọ́rùn o. me not to fumble Má jẹ́ and mi lọ́rùn, má stumble. jẹ́ kéde burúkú gbọ́ ọkàn mi, má jẹ́ Help mi kọsẹ̀. me not This to is allow how you to you thought in this work of Kó God. mi dẹ̀ wá lọ́ta, gbogbo mo ti fẹ́ rọ́ta. For me to now have enemy, where do I get Lórí that? ìtí, For what? mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. What do I want to collect from you? Ẹ̀kọ́ bá gbàdúrà, ẹnu wọn ti kọsẹ̀ tán. If you don't pray, Jésù ló kọ́ wa. you are stumbling Má bà already. wá sínú. Jesus, teach us, Gbà wá lọ́wọ́ ẹni búburú. deliver us from the Gbà mí evil lọ́wọ́ èrò man. búburú. Deliver me from evil thoughts. Àjẹkẹ́rò búburú kún ọkàn mi. Help me not to allow evil thoughts in my Gbà ní mind. ìṣẹ́jú kan jàre. Gbà mí Pray lọ́wọ́ èrò búburú, just má in jẹ́ kẹ́rò me. búburú kún ọkàn mi. Òun ló kó bá Sátánì. That was what implicates Satan. Ibi tó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò That ìpàdé was rẹ̀. where he started this destructive journey. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gbàdúrà. Amen. Our Lord, we pray. Láì fagùn, ẹ̀yin náà In máa a ń ṣe nutshell, kékeré báyìí ló mú Éfà. you know, just a little thing. And you are the same Éfà and you are the same Adam. Pé ìwọ gan ni Ádámù are àti the same Éfà Adam, you are the ọ̀hún. same. Àwa yìí náà ni Ádámù àti Éfà So ọ̀hún. tí ẹ̀mí mímọ́ ò bá ràn wá lọ́wọ́, If Holy Spirit didn't help us, ẹ má gbàgbé don't forget, ìdánwò kan tuntun tó ń ṣe fún Éfà màá ń ṣe fún Jésù olùgbàlà. the same temptation, Kò má sí yàtọ̀. the same thing that was done to Eve Jíjẹ was màá done ń to pè níwájú Jesus. Jésù. The same food. Jíjẹ màá ń gbọ́ wá sí ojú Éfà àti Ádámù. Food was Jíjẹ màá used to ní. tempt Eve, likewise Jesus. Gbogbo ohun tán fi dánwò pátápátá. All what Satan Tó wà used lára to rẹ̀ bó tempt ṣe wà yìí. her is in your body. Ìṣòro wa tó ga jù bá ṣe wà yìí kí là á jẹ. Our greatest problem is food. Ṣé mo parọ́? Ewu. Tó bá dójà tó tà. Go to market without selling. Wọ́n gé sálárì half. You divide your salary. Nígbà tó yẹ kàn san. Even the remaining Wọ́n half ti pé was not àbùyẹ paid kó bọ́ sí on time. 15 days àbí kó bọ́ sí 30 days wà á ti calculate. But If that half is tó jẹ́ regular, pé the next 60 days ní half mẹ́rin tó ń bọ̀. maybe they pay you Ọkọ wàhálà today ti dé. in another 2 months till you get another one. Nǹkan wà láti dé. That'll be problem. Àwọn mọ̀mọ́ méjì tí wọ́n ń fún ọmọ tí wọ́n ń pa ọmọ jẹ yẹn tí wọ́n The pa two àkànjẹ women that slaughtered their child, èèyàn ní it was famine. kí ni mo pè wọ́n ti ṣèkan jẹ They slaughtered one. ìgbà tí wọ́n fẹ́ ṣèkejì làṣírí tú When they are about to tó kill bá the jẹ́ second kọ́kọ́ one, lè dúró the oṣù secret kan sí was àbóṣù méjì sí had it been they were Wọ́n máa the ṣe other ìkejì woman was able to Wọ́n ní wọ́n máa- stay or to be patient for Torí another 2 ìyà months. dé. They will kill the second one because Táàmù tí wọ́n hunger fẹ́ must ṣèkejì have yẹn, ẹni tried. yẹn sì yó. The time they want to kill the second one, they see one of them see her food, ara ti ń rí obìnrin kejì pé but the ọmọ other tèmi ti lọ́mọ jẹ́ ń woman kọ́ ṣùgbọ́n oúnjẹ ti wà lúkù was expecting to kill the ẹni other tó one. yó kì í jẹun àbò ń jẹun. They still have food. Anyone that is starved cannot eat. Ntí ẹ ní. What you don't have, Ntí ẹ fẹ́ dà. what you want to Orí become. ẹ̀ ní olùdánwò ti máa dé. That is what Orí the ẹ̀ ní ẹ ti máa tempter will ronú. tempt you on. That is what you'll be thinking on. Òun lẹ ṣe gbọ́dọ̀ máa gbàdúrà ní kúrú ọmọ jẹ́ ìṣinú rò. That is why you must pray. You must pray. Bẹ́ẹ̀ wà that, á Lord, nù help me. ìrònú á dé. Even when you are in Tí sickness, ẹ̀ sí ìkọ́lé ìrònú á dé. you are yet to have your own Tí ẹ̀ house. sí ìbímọ ìrònú á You are dé. yet to have your own baby.
bí wàhálà bá wà láàrin ìyàwó ẹ ìrònú You máa have dé. misunderstanding with your wife or husband. ìrònú á dé sọ́kọ. There will be ìrònú á dé wrong sáyà. thoughts to the husband and ẹni the tí wife. túrì ìrònú á dé. níbi iṣẹ́ tó ń bá discipline yẹn ìrònú á If dé. you have been disciplined in your place of work, bá jẹ jẹ if náà you jọ drinking one drink, ìrònú yẹn ti ẹ̀ pọ̀ jù. if it is in the church, that one is the greater one. Olúwa ràn wá lọ́wọ́. May God help us. so ohun tí a fẹ́ dà What we want gbogbo ohun to tó wà nínú become, mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló wà lára wa bí a ṣe jókòó. all that is in those mẹ́ta trials ní tí ẹ jẹ is in us. tí ó di ní What to eat, ní tí ẹ lò what to use, ní tẹ́ ẹ dà and what you irọ́ want ló to ń kà ó become. ní ó fẹ́ dà nǹkan. You are lying. You say you don't want to become something. nínú ènìyàn A ọba man, kí ni mo pè ọ́ ẹ̀mí àkóso ni wọ́n dá ọmọ the spirit of control. ó níbi You are tó created ń with lè that. tó ọmọ àrísíìsì authority You will be Ṣé mo parọ́? receiving some authority ó níbi tó bá wà níbi iṣẹ́ tó bá ti ṣiṣẹ́ when for you a are in long place time of war táwọn bá promote ẹ and you are tó bá working tọ́ra without to become promotion. rebellious. Wàá dọ̀lọ̀tẹ̀. ṣé mo parọ́ you become rebellious Wàá dọ̀lọ̀tẹ̀. you become rebellious because látọjọ́ náà Since all these days, òun ni Jésù fi sọ pé kí a má bàa dàjọ rú ẹ jẹ́ kí èrò yìí kó wà ní inú yín. that was why Jesus Olóòtú said, ayé- in àwọn order not to ọmọlẹ́yìn create gan, confusion, let wọ́n this ń jà thought be wọ́n ń in jà you. púpọ̀ lójú rẹ̀. Even the Ó ní disciples were fighting for kèrè ní ẹ faith. má jẹ́ kẹ́rò burúkú bà lé He yín. said, don't allow this evil Kèrò spirit yẹn to come bá ti upon wọnú you. ìjọ, When this ó ti di spirit tara comes to Jésù ẹ má church, gba èrò it yẹn becomes láàyè. carnal. Àwọn ọba kèfèrí ló ń Jesus fẹ́ said, lá. don't allow this Ẹni spirit. bá máa bá The mi king rìn, of the ẹ jẹ́ kó Gentiles jẹ́ ọmọ to kí do ló jẹ́ pride. ọmọ ọ̀dọ̀. Anyone that wants to Ẹ work jọ̀ọ́, with me, ṣé ó let rọrùn him be láti a jẹ́ servant. ọmọ ọ̀dọ̀ nínú Is ìjọ it easy to lójoojúmọ́? be a servant in the church daily? Ṣé ó rọrùn pé kó jẹ́ ọmọ ọ̀dọ̀ títú Is àbíkú it nínú ìjọ? easy for someone to be Gbogbo a àlàfẹ́ servant dọ̀gá. or just ordinary member? Tẹ́mi ọmọ ọ̀dọ̀ bá gbé òjíṣẹ́ Ọlọ́run wọ̀. If the spirit of servant didn't come upon a Tó man bá fẹ́ of máa fẹ́ God, láwọ̀ akúnà. he will fumble. You must serve a ní láti and sìn. be ready to do the minus little job. Ká ṣetán láti ṣe ohun tó kéré jù nínú Má jẹ́ kó kókó ìjọ. sí ọlá kó. Don't allow anyone to implicate you. Má jẹ́ kó ọmọ ìjọ kókó sí ọlá Don't kó. allow church member to implicate you. Tí o ti gbọ́, má jẹ́ kó kókó sí ọlá kó. Don't allow them to implicate you. Gbéra ẹ̀ wá sílẹ̀. Ẹ̀kọ́ Humble ọjọ́ mi yourself. That is sermon for ìrònú another púpọ̀ ní day. wọnú ọkàn yín. Wrong thought will not come to your heart. So kẹ́nikẹ́ni mọ́ gbéraga pé No one should gbogbo brag or wọ́n proud. ti fi Jésù fún wa pátápátá. Má fi wọ́n ṣeré o. All those points that Eléyìí tí mo Jesus sọ gave yìí, us, má fi wọ́n ṣeré. don't play with it. Torí ìrìn àjò yàtọ̀ sí pé bóyá èṣù náà lẹ́gbàá. Apart from the fact that Satan threatens ìwọ gan fún ara rẹ̀ á us, dẹ̀sù. you become Ládùúgbò yóò Satan. bá ṣẹ. If this Wàá dẹ̀sù prayer pátápátá. did not come to pass in you, you become satanic totally. Ẹ má gbàgbé. Don't forget, Aporúkọ rẹ̀ ní Ọlọ́run ayé. we call him the prince of this world. Paul ti ẹ̀ lu èdè kan mi ò lè ṣaláì fẹ́nu kan. 2 Corinthians chapter 4 verse 4 verse 4. Orí kẹrin ẹsẹ̀ ìkẹrin. nínú àwọn ẹni tí ọlọ́run ayé yìí ti sọ ọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú. Kí ni ò jẹ́ ká láì gbàgbọ́ gba Jésù? What is preventing the unbelievers to Ew. accept Jesus? wọ́n ti fọ́jú. Kí lẹ ṣe sọ pé wọ́n fọ́jú? Wọn ò Why rí are nǹkan we tí saying ẹ rí you are àti kí blind? ṣe tó Because bá ènìyàn. they can't see Wọ́n what ronú we bí are ènìyàn. seeing. They Ẹ̀yin think like ronú man, tẹ̀mí. but we are Wọ́n thinking ronú spiritually. tẹ́kẹ́lẹ́ ti ara. We are thinking carnally. Ìyàtọ̀ wà láàrin onígbàgbọ́ àti aláìgbàgbọ́ nìyí. That is the difference Ẹ between ronú believers ọ̀run, and àwọn non-believers. ronú ayé. Thinking of heaven, they Ẹ are ronú thinking of this ìgbàgbọ́. world. Wọ́n ronú You are thinking ìgbésẹ̀ of tó ń faith, gbé. you are thinking of the next step. So ìyàtọ̀ nìyẹn èṣù ló ń kúrú ènìyàn. Satan normally Wọ́n fills la the ṣe heart ń of pè ní man. Ọlọ́run ayé. That is why they call it the God of Ọlọ́run this ayé á world. máa lo nǹkan ti The ayé. God of this world will be using the things of this world. Gbogbo tó lò fún Jésù pátápátá ṣé nǹkan ọ̀run ni? All what he used for Ẹ Jesus, dáhùn nínú ìdánwò yẹn ṣé nǹkan ọ̀run are ni? they things of heaven? Àkàrà rè òkúta rè sọ́dọ̀ àkàrà. Turn stone to bread. Wo gbogbo ohun tó wà láyé yìí. Look at the whole world. It belongs to me. Màá fún ọ. I will give it to you. Màá jẹ́ kó onílé tó dá wà I níyàwó tó will dá. give you a beautiful house, a Ṣé beautiful mo ṣe máa fún wife. ìyá jẹ́ ọ́ This pa? is how you will die. You will die in suffering. Gorí òkè ayé gbà Going ọ́. to the mountain. Gbogbo ayé la máa sìn ọ́ lẹ́sìn wọ́n máa wólẹ̀ fún ọ.
All people will Go bow you, for you go to back. worship you. Just jump down. O lè kú. You can't die. Bíbélì wà fún ọ. Bible is for you. Ìṣòro ní bá ti yín jẹ́. You Amen. cannot Má win má and jẹ́ kí lie. sì ní ẹsẹ̀ fún ẹ o. Don't allow Satan to Òun ló ti choose gbọ́dọ̀ ká Bíbélì. blessings for you. Á You yan must ẹsẹ̀. read Bible. He will Gbogbo ọ̀làna mẹ́tẹ̀ẹ̀ta Direct you to ó máa battle. ń yan ẹsẹ̀ fún Jésù ni. in the three Àbí kí ṣẹṣẹ ló ń yàn. temptations. Tó o bá tó fún select Bíbélì Bible sọ á verses. yan ẹsẹ̀ fún ẹ. Ìwọ ló gbọ́dọ̀ ká kó yọ á yan ẹsẹ̀. You must read Ó Bible ní and àtẹ̀kọ̀wé understand. rẹ̀ pé He said it is yóò written. pàṣẹ fún àwọn áńgẹ́lì ẹ̀ nítorí He will tiẹ̀. command his angels for your Lójú sake. ọ̀nà rẹ̀, They òkú will yóò take fẹsẹ̀ rẹ̀ you gbọ́n. that you may not Ṣé hit ìgbà tí wọ́n ń pa your àṣẹ feet yẹn, against wọ́n sọ stone. pé ẹni tó bá gorí òrùlé. When this Eo. verse was written, was this written Jésù there that dáhùn pé, someone that go to tó ń the sọ ìdánwò ni top of the building? àtẹ̀kọ̀wé rẹ̀ pé ìwọ What kò you are gbọdọ̀ saying? gan. It's a temptation. It is written, thou shalt not tempt your Lord your God. Àbó wà fọmọ Ọlọ́run There is àbábò protection fọmọ for Ọlọ́run children of God tó ń rìn níwájú Olúwa that is walking in the tó ṣe presence of fẹ́ Olúwa God, that do the ṣùgbọ́n will ọmọ of God. Ọlọ́run tó dán Ọlọ́run wò kó But lábo. child of God that tempts God has no Ó protection. lọ ra Gamaliel 20 pé You went to buy Gamaliel. ẹni yóò mú olóró That kan. Jesus said, you will Yóò do ṣe a kéde. poisonous thing and it will not affect you. Ó lè gbóògùn eku. And you take Ó dà sí ọbẹ̀ ó fi ṣe poison, grease. you put it into your soup. Béèyàn ń dà sí lójú ẹ̀ tó bá ti mọ̀ pé oògùn eku ni mọ̀ jẹ́ o. If anyone put it and you know it's a Tó o poison, bá don't wá eat. mọ̀ If you don't tó o bá know gbóòórùn ẹ̀ mọ̀ and you jẹ́ o. perceive the odor, don't eat. Bó o sì gbóòórùn rẹ̀ If tó o you don't bá mọ̀ perceive the odor and you don't ó wà fún ọ. know, there is protection for Mo you. ló wà fún ọ. Ó wà fún ọ. Ṣùgbọ́n o mọ̀ ọ́n mọ̀ You intentionally, o gbóògùn eku jẹ́. you swallow or eat poison, Kò ń ṣe kó ṣe èsì. rat poison, not by mistake. Tó bá ṣèèṣì If it àbó wà is fún ọ. mistake, there is Bíbélì yé wa protection. bẹ́ẹ̀ yẹn. Do we understand Bible? So ohun gbogbo tí inú ọkàn ni Ọlọ́run ayé á máa lo nǹkan ayé. The máa lo. God of this Kì í ṣe nǹkan world ọ̀hún máa jẹ́ is kéèyàn using the ṣubú thing of the o. world. It's not heavenly thing that will make you to Kò fall. sí ìjà nínú nǹkan ọ̀run o. There is no fight in heavenly things. Ìjà ìpè à ń gbàdúrà báyìí. No fight Nǹkan tó ń in fàjà prayer. ní nǹkan ti ara. What normally calls strife, Èèwọ̀. fleshy thing of the flesh. Nǹkan ara ni wọn ò tiẹ̀ kà mí sí. He didn't even recognize Ṣé you. Ọlọ́run ni ò kà ó sí? Is it God that is not recognizing you? Èèwọ̀. Tó bá ti mọ̀ pọ́ lọ́run kà ó sí. Once you know that God recognizes you, kò tó mọ́ kọsẹ̀ tán bá kà ó sí. ask from God for you not to stumble. If you think people are not recognizing you, if they shun you, ìrànlọ́wọ́ Ọlọ́run kó tó mọ́ ṣubú. it takes the help of God for you not to Kó tó stumble. bá ṣọ́ra gan wàá ṣépè gbígbóná. Even if you are not careful, you will curse. Ẹ̀yin náà ẹ̀ mọ̀ nígbà mi tọ́mọ yín bá ṣẹ̀ nù ilé. When your children offended you, Tẹ́ ẹ̀ bá ìjà tán. if Tẹ́ ẹ̀ bá ìjà you are tán not nínú ayé. free with the Bible or you are still part of the world, Ọlọ́run atáyé ẹ̀ ṣe ní ti gbọ́dọ̀ sọ mí. God will reorganize your life. I must not use other Wọ́n náà language. méde tó jáde kó sọ pé Ọlọ́run atáyé ẹ̀ You ṣe. know the meaning of what you are saying. O ti ṣépè nínú ọkàn. Already you've caused him right Ẹ̀kọ́ from ló your kọjú wa heart. tó tètè ṣe ń jẹ. It's only Bible is preventing you from pronouncing the right thing. Ayé rẹ̀ á kọjọ mẹ́gbọ́dọ̀ sọ mí. Your life Nínú will be ọkàn ẹni pé scattered. kó kú dànù bí ènìwọ̀. In your mind is for his life to be scattered. Gbà wá lọ́wọ́ ìdánwò. Deliver us Má jẹ́ ká from ṣubú sọ́wọ́ obìnrin sí temptation. Help Olúwa. us not to fall into temptation. Ìrànlọ́wọ́ ni kó fún wa ènìyàn ní wá. Help us, O God. We are all human beings. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní agbára. In Jesus' name, our Lord, we pray. Ẹ jẹ́ kí n fi kan sí ẹ máa wọ àwọn ẹ̀sìn yòókù ní ẹsẹ̀ tẹ́ ẹ mọ̀ nìyẹn. Mi ò ní ṣaláìka Éfésù orí ìkejì. Ephesians chapter 2. Ẹ̀ka ní Amplified Bible Translation tàbí Bíbélì mi tó bá rọ̀ verse 2 and 3 nìkan. Ephesians chapter 2, verse 2 and 3. Yes. In which at one time you walked habitually Ẹ má gbàgbé nígbà tá a jẹ́ ènìyàn.
ìrìn wa àtàwọn tó wà nígboro kò sí yàtọ̀ o. When we are still in the world, kò our dẹ̀ dín movement ìtalára wa táwọn orí ọ̀fẹ́ la rí gbà o. there is no difference. We still kí làwọn tó wà remnants láyé of ṣe those rí things are still yẹn. with us. You are following the course and fashion of this ẹ̀ world. ti rí bẹ́ẹ̀ yẹn ìlànà àti àṣà ayé. The principle and the worldly tradition. ibi tí ìdánwò ti ń wá nìyẹn o. That those are the ìlànà source of àti àṣà ayé. principle and some tradition of the Maka. world. You were under the sway of the tendency of this present age. n tó ń sọ ni pé ẹ̀mí tó ń darí wa nígbà yẹn tábà ti ń hùwà a máa rò páwa ló ń ṣe ṣùgbọ́n inú afẹ́fẹ́ ni wọ́n ti gbé rìmóòtì dání báyìí kí mo ní wọ́n gbé dání àwọn ẹ̀mí ló gbé rìmóòtì dání. Please, anytime we are ayé misbehaving, aláìgbàgbọ́ wà nínú rìmóòtì We tó are bá tẹ being- bọ́tìn tó bá ti tẹ bọ́tìn fọ́ tó bá tẹ fọ́ yẹn bá jẹ́ irọ́ irọ́ ló máa pa that is, we are being controlled Number 5, from the Bajaj. spirit. òun lọ síbi àgbèrè nìyí. They are remote Wọ́n controlling monitor. our system. kódà wọ́n máa ń da nǹkan kan nínú ẹ̀mí sínú ayé àti ìta ẹ̀. Even táwọn ọ̀dọ́ á there máa are ṣe some bẹ́ẹ̀ times ẹ máa wo àwọn ọ̀dọ́ gbogbo báyìí sọ pé wọ́n ń ṣerun dàda yìí báyìí bọ́tìn tí wọ́n tẹ̀ ẹ̀nu afẹ́fẹ́ fọ́dọ̀ lákòókò yìí nìyẹn. they just Kí ni mo pè? operate somehow in the spirit, and Ew. the people will be behaving the same way at the same at some time. ìgbà tí wọ́n ní kí àwọn ọ̀dọ́ obìnrin kan máa lo topless tí ò When- ní bo àyà inú afẹ́fẹ́ ni wọ́n ti tẹ̀. When Gbogbo tailor tó the bá rán aṣọ spirit nígbà commanded yẹn, the- a máa ṣí àyà obìnrin. The ladies to be using half-naked garments, all these things are being remote control in the Bàtà tẹ spirit. bọ́tìnì pé kí gbogbo èèyàn máa dòyìnbó. inú When afẹ́fẹ́ they ni wọ́n ti tẹ̀. control the Wọ́n all tẹ̀. people to be toning or bleaching ẹni tó themselves, dúdú dáadáa tó fine tó pretty. someone that Wọ́n was tẹ̀ so ìdèbí black in àmọ́ complexion, òṣèlú. before you know it, ẹ rí i pé nígbà tá ń tẹ bọ́tìnì Baby yẹn Tony. wọ́n ti lọ bọ́tìnì yẹn dé fásitì it even got to the factory. kí mo ní bọ́tìnì yẹn ṣe. ẹ̀yin unsuspected people wẹ́ẹ́ lọ ra kírímù lọ́jà kẹ́ ẹ tó mọ̀ kírímù búrabúra lẹ́ẹ̀rà ṣé mo parọ́ They are being used unsuspected some people kẹ́ ẹ cream. tó mọ̀ wọ́n á kọ́ sọ pé kírímù dà kírímù kó o tó mọ̀ Before ọmọ you tí kó know, pa. you've been tó o bá tètè gbé kírímù kalẹ̀ ó dòyìnbó tán. ìyẹn fẹ́ẹ́ dìjà nù ṣọ́ọ̀ṣì nígbà kan. It always creates ọgọ̀rọ̀ chaos in èèyàn the ayé store. kírímù lọ́ra ó wà kírímù tó ń bí bọ́ Some people rárá. they say we are using ordinary cream, àwọn but ọkùnrin ibi tí mo tẹ̀ sí mi bínú ní tèmi tí mo ń bínú pé àwọn ọkùnrin mi kí ni ọkùnrin ṣe ń para. why should men use ọkùnrin tún mi cream? lò para ni. Why should men use cream? òótọ́ ni bọ̀dá mi tó mú mi délẹ̀ yìí. My brother Òun that ló gba àgbàrá brought lọ́wọ́ me mi to ní this now, 1968 gbàmú he àgbàrá took fún mi away lọ́lọ́dún cream dé from lọ́dọ̀ me. wọn lórí mi tí mò ń di pòméèdì káàkiri. He saw me using Ìdílé cream. ẹ̀dá ẹ̀ṣọ́bìnrin. You are not a Mo tún bẹ́ẹ̀ lady, tì mí mo and I ti was gba shameful, agolo ìpara yẹn tó bẹ́ẹ̀ dẹ́ẹ̀dẹ́ mo sọ súgbó. and I threw away the cream. Ìwà yìí mẹ́rin para. Ever since then, Mo I tẹ̀ ń don't dán. cream. Kí lọ ọkùnrin á ní ìpara tó ń lò bó lórí para tó dòyìnbó sí ọkùnrin. Tọkùnrin bá tiẹ̀ lóhùn sí ìpara rà á kàn ti gbọ́. If women mistakenly buy some toning cream, that is a mistake. Ẹ wo jóríjórí tó dọ̀rọ̀ yìí. Look at the issue of palming or ìgbà tí mo bá shampoo. ìjọ mi máa bọ́ sórí ọjọ́ the 60s. At times, I Orin bought into Adéolú those Akínsànyà. songs of those days. Agbọ́tọmọlé ìwé kí ló kà délé bọ̀. Máa bá wọn dáṣà fọ̀dàkùn rí o. Àṣà kan lọ àṣà kan bọ̀. Ṣàǹpù gbalẹ̀ ó gbáyé kan. Ìgbà yẹn ọṣẹ What they sódà. are saying is they Wọ́n use fi fọṣẹ sódà ṣe ṣàǹpù àbẹ́tẹ̀ gbàgbé. common soda. They use it for shampoo then, or to palm their hair. Primary 4 ni mo ń tú ká 1960. I was Tí repeating mo primary rí 4 in ọmọ 1960 kan when I àjọjọ saw wà ní mo senior ẹ̀gá àjọ wà ní school. Ojú Senior. adọ́sẹ́bi tá a ti ń pọ̀ mi mo rí báyìí tó máa ń tu ọṣẹ yẹn. Ó And dẹ̀ I saw ṣe him. before you know it orí ẹ̀ ti lọ́ọ̀kẹ́. Mi kí ló ṣe ó ní báyìí nǹkan burúkú ló ń ṣe yìí. this is bad thing. Ọṣẹ sódà
just this common soda. Before you know it, orí ẹ̀ shampoo sí. Turn everything to shampoo. Eléyìí tẹ̀ ń ṣe fresh kò wá. Tó bá ti ra gbèsè náà. Òyìn ti pẹ́. That one has been for a very long time. Mo ló ti ṣe. So kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ dáyé. It's not new. Bàbá yẹn ti sọ. Ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀. Ó ṣe nílẹ̀. So inú afẹ́fẹ́ náà ti máa tẹ̀ pé ilé ìlà tó fẹ́ rí o. They will operate it in the spirit that this is what we want for this moment. Ẹ̀dẹ̀ má gbàgbé. And don't forget. Inú ayé yẹn la wà. We are in the Ibẹ̀ world. la ti kúrò. There we came out. A ò dẹ̀ èdè dúrìn. And we don't close our eyes. Àìdí tírìn. Don't close our eyes. While Jésù bá ní walking, ẹ not gbàdúrà shut our pé ear. má fà wá sínú When ìdánwò. Jesus said, Gbà wá don't lọ́wọ́ fall o. to temptation, deliver us Ṣé ó yé wa dáadáa? from evil. Gbogbo tẹ́ ṣe inú ayé pátá. All Ọ̀dọ̀ we wọn are là ń doing gbà kọjá. in the world, we pass Ló through. ń darí ayé. It is Satan that is controlling this world. Ẹ ní ṣubú sọ́wọ́ ọ̀tá lórúkọ May we not Jésù. fall to the hand of Ẹ̀ka Satan. tẹ̀sẹ̀ kẹta ká kó gbẹ. Following the prince of the power of the year. Jẹ́rìí bẹ́ẹ̀ yẹn. Kó o tó mọ èṣù ló ń lò ọ́. Before you know, Wà you á are ti being dọ́dọ̀ used ẹ̀sẹ̀ kó o by tó Satan. mọ̀ pé òun ló ń lò ọ́. You are with him already before you know he's using you. Máa kà. You were obedient to and under the control of the demon spirit that still constantly works in the sons of disobedience. Jẹ́rìí bẹ́ẹ̀ yẹn. Ẹni tó ń darí ayé nìyẹn. That is the person controlling this world. Adẹ̀ ti kọ́ pé ẹni tí ó ti gbà wá. He Lọ́wọ́ that ọ̀tá has ni delivered us agbára from the òkú. power of Ó darkness. ṣú wa nípò sẹ́nu kẹ́ni. Translate us to the Shout kingdom of the hallelujah. Son. Shout hallelujah. Hallelujah. Fún ilé ajẹ́kẹ́kọ̀ọ́ ìyé wa dáadáa kí This àwa will make us kìrìsìtẹ́nì understand tí a fi gbọ́dọ̀ dúró dáadáa ni pé Why we Christians lónìí níṣẹ́ lẹ́yìn tẹ̀mọ́ pé fair. Jésù ti kọ́ wọn ládùúrà yìí kó tó di pé ó lọ ṣẹbọ fún ẹ̀ṣẹ̀. Jesus has taught them this Ṣùgbọ́n prayer àwọn nígbàgbọ́ before. báyìí a wà nípò tí making ẹ̀ṣẹ̀ àdúrà yìí gbọ́dọ̀ yé wa. But believer of Èdè òun náà ni pé today, we are in the point that Jésù ti this prayer ṣẹ́gun must ó ti yí ẹ̀yìn ọ̀tá understand. padà. And we Ó must ti know gbà wá that Jesus has fún turned the èṣù back of olè lù wá bó enemy. ṣe ń lo àwọn tó wà nínú ayé. Therefore, Satan cannot Àdúrà ti use sọ. us as he's using the people Èṣù of the olè world. mọ́nítọ̀ ayé wa mọ́. Satan cannot be monitoring Èṣù our olè life darí ayé again. wa mọ́. He can't be controlling our life anymore. A ní alólùgbèjà onírànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run tí èròkèrò bá fẹ́ wọnú ọkàn We wa. have a helper from God. Anytime we want to hallelujah. have evil thoughts, A ti ṣèdájọ́ aládé ayé. the prince of this world has A been ti lé done. aládé ayé The jáde. prince of this world has been cast Jésù away, ṣe ìfilọ̀. cast out. Jesus Pé pronounced ìdájọ́ ayé rèé. that this is the A ó lè judgment jáde. of the world. It will be sent Màá bá out, ènìyàn sókè. and I will draw men Wọ́n ló ń up. sọ tìrú ikú tóun yóò He kú. was telling them the type of death Ó that dẹ̀ he ti died, kú. and he has died. Ó ti jíǹde. He resurrected. Ó ti yí ẹ̀yìn ọ̀tá padà. On the back of So enemy nípa ẹbọ kan through one sacrifice. gẹ́gẹ́ bí onígbàgbọ́. As a believer, Èṣù ò láṣẹ lórí ayé rẹ mọ́. Satan has no authority over your Èṣù life. kò lágbára àti gbé ọ̀ṣìnà mọ́. He has no power to lead you Bí èsì ṣe astray. tán ìfàjẹ́ kò lè tàn án As jẹ bẹ́ẹ̀ mọ́. Satan deceived Tó o bá you, ti he mọ can't ipò deceive tó you. wà nù Jésù. Once you know your position in Èṣù Christ, ráyè gbé ẹ̀fún bó ṣe gbé àwọn yẹn ṣe. Satan cannot make you Ìṣubú to ayé stumble májèmú like lálẹ́ ò lè those people. dọ̀dọ̀ yín mọ́. The stumbleness of old Orí Testament àǹfààní cannot tí come wọn to ò ní you. ẹtẹ ní. Because the privilege they don't have, you have it. Ẹbọ ti dórí ìtẹ́. The sacrifice is on the altar Jésù already. bẹ lọ́wọ́ fún Jesus Ọlọ́run. is by the right hand of Ẹ̀yin náà God. jókòó sọ́wọ́ fún Ọlọ́run. And you are sitting by the right hand of Èṣù God as láṣẹ lé well. yín lórí Satan mọ́. has no authority over Shout you. hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Hallelujah. Torí èṣù ni olùdánwò. Because Satan is the tempter. Ṣé ẹ mọ̀ pé nígbà tí Jésù wà láyé? When Jesus was Ẹ in mọ̀ this sọ fún world, Jésù ó ní get thee behind me àbí bẹ́ẹ̀ kọ́. Jesus told Ó him, mọ̀ pé òun ló ń sọ̀rọ̀. padà lẹ́yìn mi, Ẹ̀jọ̀ ìwọ if ṣé you kò tó knew, padà wá? didn't he return again? Ẹ dáhùn ṣé kò tó Answer padà me. wá? Didn't Several Satan return to him times. again? Láìmọye ìgbà. At the peak of success, the devil will come. Nígbà tó o dé góńgó àṣeyọrí gan-an, èṣù á wá. Ní Jòhánù orí kẹfà. In John Nígbà tó chapter fún àwọn èèyàn ló ń jẹ. Ó ní tó fún wọn tó fọ́ ó fìdí When 4,000 he tán. feed the 4,000 people, Olùdánwò dé. and the tempter came, Ó sáré yàgbá. Àwọn èèyàn ti kóra jọ. the Ọ̀yà people ọ̀yà ọ̀yà. gathered together. Wọ́n ṣẹ́ta ship They ojú shatter omi. Wọ́n or ṣẹ́ta ship ojú omi. a sheep. Wọ́n wọkọ̀ wá ó lọ sápamọ́ ó They tẹ̀sán try- olùdánwò ń bọ̀. they Ó lọ knew tó o that bá ti center lé the success jọ lọ is gbàdúrà. coming. When you are succeeded, Tọ́lọ̀ ń bá ti Pray. oore kan fún ọ. When Bá ti ń God dúpẹ́. Kí ni mo ní do kó lọ you sí? good. When you are thanking Mo ní him, kó lọ ṣe. pray the more. Lọ gbàdúrà. Pray. Gbà mí lọ́wọ́ ìdánwò. Deliver me Má from jẹ́ kí n temptation. sọ́wọ́ bìbí sí o.
Help me not to fall into Inú temptation. àdúrà ló wà. Ni He wọ́n was gbọ́dọ̀ in gbé prayer òmìnir and they came. pé wọ́n là ń wá. We've been looking for you. Afẹ́fẹ́ ọjọba. We want to enthrone you as king. Máa fún alóúnjẹ ẹ lọ. Continue feeding us. Àbí ṣé mọ̀ pé tí Jésù ò bá ní góòlù ó máa If jọba. Jesus has no Ẹjọ́ goal, kí ló wá jẹ láyé he ẹ̀dá mi will lóhùn. eventually be enthroned as king. So And that is the ìdánwò purpose ti wà for which he lórí came to the the world. same thing. There is still The temptation same upon thing. that point. Kí ni mo pè é? The same thing. Lórí kókó kan Ohun tó yìí wá ṣe náà, láyé yẹn gangan. upon what he came to this world Ìdánwò for, dé bá. that was what temptation Ẹ came má tó gbàgbé. to. Ó tún wá bá nínú ọgbà Gẹ́símánì àbí kò wá. He came to him on the Mọ garden of para rẹ. Gethsemane. Don't kill yourself. Gbogbo ẹ̀yìn mọ̀ yẹn náà. We all know him. Kódà ìdánwò yẹn tó lé tó jẹ́ pé ó The fẹ́ jẹ temptation rí. was so tough that he nearly Ṣé ẹ rí ntọ́lọ̀ pulled out fẹ́ lò? himself. Ìdánwò What máa God máa wants dé to do, lórí rẹ o. you will have temptation on that. Kọ́lì rẹ ìdánwò máa dé lórí Your rẹ. call, you will have temptation on that. Kò gbùsẹ̀rí kò filẹ̀. For you to pull out Your calling ìpè ìdánwò máa rẹ, dé lórí ẹ̀. you will have temptation on it Lójoojúmọ́ nìyẹn. daily. Tọ́lọ̀ bá fún ọ lórí ọ̀fẹ́ kan. If God gives Tó bá you fún a ọ lẹ́bùn particular kan. grace and a Ìdánwò àmà particular àdégbé kò gift, gbé lẹ̀. you will have temptation to pull out of it. Ìgbéraga gbé ọwọ́. If you don't pray, you'll be bragging, Pé wọ́n be nìkan. proud that I alone. Ju èlò tọ́lọ́run á kó 50 dìde lẹ́yìn rẹ láìpẹ́. We, this God will just raise many people. Orí ọ̀fẹ́ ló ní ìtì. You only need the grace. Are you listening to me? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ìrànlọ́wọ́ ló ní ìtì. You need help. Anything God is using you for. Ohunkóhun tí Ọlọ́run bá There ti ń will lò be wá fún temptation. ìdẹ́wò adé. Are you listening to me? Ẹ máa wò ni. Ó tún wá lórí igi àgbélébùú. Ṣé kò yẹ kí While on ṣé kò the yẹ kó cross, padà? don't you think Satan is supposed to have withdrawn? Ẹ gbogbo ìpàdé ibi tí wọ́n ti ń ṣe táyà ẹ̀ yẹn. All Wọ́n those wọ́n ń places dánwò. where they are tempting him, Wọ́n ń dánwò níbi táyà yẹn they ni. were tempting him. Ẹ̀yin náà máa ń pẹ́ ẹjọ́ yàtọ̀ sí ṣé ẹjọ́ tòótọ́ ni wọ́n dá níbẹ̀ yẹn. Èyó. Do How they? can the judge, how can the prosecutor become a judge? Báwo la Gbogbo ẹni bẹ́ẹ̀ tó wá ni. fẹjọ́ sùn tún ṣe di ẹni tó ń Olùpèsè dájọ́? ló máa dájọ́ onírú ẹ̀ rí. Have you ever seen that? Àwọn Júù, àwọn àgbààgbà ló fẹjọ́ ẹ̀ fún Pílátù. Wọ́n ò The jẹ́ kí Pílátù prosecutor, dájọ́. they never allow Pilate Àwọn wo ló to dájọ́ judge. yẹn? They are the same one that Àwọn àgbààgbà ló judge. dájọ́. Àwọn ló fẹjọ́ sùn. They are the Àwọn ló ones dẹ̀ that dájọ́. prosecute him. Jésù dẹ̀ dákẹ́ ń wò wọ́n. And Jesus was looking at them Torí nǹkan tó wá ṣe láyé. because of the purpose for which he came to this world. Ṣé ọba Pílátù débi kan? Ṣé ọba ni ọ́? Pilate asked him, "Are you king? Ẹ wá bí Jésù dáhùn. Ó ní ṣé wọ́n sọ fún ẹ ní Were you told? àbòrò fúnra ara rẹ̀? Or you think about it?" Ó ní Júù ha ni mí nǹkan kan. Ọ̀dà tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. And he said, "Am I Torí bẹ́ẹ̀ ni Jew?" mo ṣe wáyé. And Jesus said, Torí "For bẹ́ẹ̀ this ni mo ṣe purpose kú. I came to this world. For this purpose I was Òun ni mo born. ti máa dájọ́. But my kingdom is not from this world; it's from heaven." Ó tún lórí ibi àgbélébù. While on the cross, Ó lè gan tó lé kan fi léwu lórí. even thief take over that. Bọ́ọ̀lẹ̀ kó gbàrà rẹ̀ kó gbà wá. Deliver yourself and deliver us. The same ìdánwò. The same nínú temptation. ọdún tó bá ti jọmọ Ọlọ́run ni ọ́ bọ́ọ̀lẹ̀. If you are a child of God, Nítorí nìkan jump down. àwọn tó wà ń bẹ̀ gan gbogbo àwọn tó wà ń bẹ̀ tó ń lọ. Even The same the ìdánwò passersby. ìlú jù. Títí ẹ fi kú lọ ní ìdánwò wà nínú Till mẹ́ta you'll be yẹn. passing through this world, you'll be coming across Jésù bá ní ká temptation. gbàdúrà kò ṣeré o. If Jesus say we Oh, should pray, dàgbàdo you are àdúrà not yìí. playing. You are not greater than this prayer point. Ìgbà tó ń lọ ọ̀hún tó lọ sínú ọgbà. While he was Tó káwọn ọmọ going lẹ́yìn lẹ́yìn. with his Kí ló ní disciples, ká máa gbàdúrà lé lórí? what did he instruct them? Ẹ gbàdúrà kẹ́ ẹ má bàa ṣubú sínú Pray ìdánwò. that you may not fall into Ẹ má temptation. bọ́ sọ́wọ́ olùdánwò. That you may not fall into Àdúrà kí ni ìjọ ṣe nígbà náà? What were the church doing Ṣùgbọ́n then? lónìí They were ìjọ ò lè sleeping. sùn. But today church cannot Torí àti sleep sanwó ìràpadà. because the money for redemption has been paid. Jésù ti parí iṣẹ́. Jesus Bó finished o gbọ́dọ̀ all. fún lónìí. You must not sleep today. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke Hallelujah. Shout hallelujah. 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 Lónìí ẹ̀dá Kristi ló ń gbénú wa. Today the nature of Christ is dwelling Lónìí in us. a ní ìyà ẹni pẹ̀kú. Today we have eternal life. Lónìí a ti mú wa jókòó pẹ̀lú ẹ̀ nínú kéde o. Today we are sitting with him Lónìí in ẹ jẹ́ kí n lo heaven. ẹ̀dẹ̀ kí bẹ́ẹ̀ Colossians chapter 2 Ìwé verse 10. Kólósè orí kejì ẹsẹ̀ Ìlú ìkẹwàá. ẹsẹ̀ bíi mélòó kan ká máa lọ lé.
Kólósè orí kejì ẹsẹ̀ kẹwàá. Yes. àti ṣe yín ní kíkún nínú rẹ̀. Bẹ́ẹ̀ni. ẹni tí ṣe orí. You are made complete. Asọ̀nyẹ́dẹ́ pé àti sọ wá di kíkún. Ẹ̀dá Ọlọ́run àti yí wa padà. We've been changed. Kò lè rí wa gbéṣe. Satan cannot handle our Kò lè position ṣe. anymore. Ipò tá a gbé wa sí ga ju bí tẹ̀sí ti lè rí wa gbéṣe. Our position is greater than where Satan can Ṣùgbọ́n ìyẹn ò be. túmọ̀ sí pé a ò gbọ́dọ̀ kúnlẹ̀ gbà. That doesn't mean that we shouldn't pray. Ipò tá a wà lónìí. Our position of today, Aláṣẹ lórí èṣù. we have authority over Satan. Bàbá wa Paul ti ẹ̀sìn yàtọ̀ sílé ti Our Jésù. father Paul told us Ó ní even apart Jésù from ni the mo one rí Jesus èṣù said. oṣù wo ni mo. Jesus said, I saw Mo Satan fún yín ní falling agbára down before àti you. I gave you power and authority to tread upon snakes. Ṣé ìdánwò bá dé? Anytime temptation O comes, lè lórúkọ Jésù kó léèsì. you can use the name of Jesus to send away O lè Satan. gbógun ti nínú You àdúrà. can wage war against him in Pé prayer. no. Pé rárá, No. rárá, Ǹjẹ́ o ti ọ̀dọ̀ Ọlọ́run wá? that is not from Get out God. behind me. Padà Ó lẹ́yìn gbọ́ mi. wíwọ Sàtánì. God rebuke Lórúkọ you. Jésù mi ò ní ṣe ohun tó ní kí n I ṣe will not yìí. do that thing Lórúkọ you said Jésù I will mi ò ní do. I ṣe will ohun not tó do ní kí n it. ṣe. Èrò Ọlọ́run kọ́ rèé. This is Lórúkọ not the thought Jésù of God. kò ní ráyè. I will not, you will not have access into my heart. Ọlọ́run á dẹ̀ gbàdúrà rẹ̀. And God will hear your prayer. Ọlọ́run á gbàdúrà rẹ̀. God will hear your prayer. Ó pàṣẹ ohun kan. You Ọlọ́run will yóò fi decree ṣe a fún mi. thing and it shall Torí be established. orúkọ wà lẹ́nu rẹ̀ báyìí. Because the name is in your So mouth. gbogbo ìtìkùtì tẹ̀sí ń tì wá yẹn. Any Lónìí, way Satan push you, o ní àyè láti lo orúkọ Jésù. you have chance to use the name of God. Shout Of Jesus. hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Torí ó ga ju èṣù lọ. You are greater than Èṣù ń Satan. bẹ lábẹ́ ẹsẹ̀ rẹ. Satan is under your feet. Lórúkọ Jésù ó gba orí ẹ̀ kọjá. You will walk upon Satan Mo in ní the name lórúkọ of Jesus. Jésù ó gba orí ẹ̀ You will kọjá. walk upon Satan in the name of Jesus. Jẹ́ kí n lo ẹyọ kan sí ìyókù ẹ̀ máa wo nínú ilé. Let me use Ẹ má one gbàgbé. more. Don't forget. Ẹ̀mí tó ń bá wa lò. The spirit that builds Ẹ̀mí us, olùlàjà. a spirit of a Ẹ̀mí reconciled tí wọ́n pè. spirit. I want to read 2 Corinthians Corinthians kejì. chapter 5. I'm reading from verse 15 Láti ẹsẹ̀ ìkàndógún. through 17 down to the end of that chapter. Ẹ̀mí tí a rí gbà. Parí sí. Torí yẹn ni mo máa fi bọ́ sórí kókó tí mo fẹ́ sọ kẹ́yìn. Ẹ̀mí olùlàjà. The spirit of À ń bá reconcile. aráyé ńlàjà nípasẹ̀ wa sọ́dọ̀ ara rẹ̀. He will reconcile with the world through us to himself. ó sì ti kú fún gbogbo wọn. Jésù kú fún gbogbo wọn. pé kí àwọn tí ó wà láàyè kí má ṣe wà láàyè fún ara wọn mọ́. Ẹ ò máa fìyẹn jẹ́wọ́ lójoojúmọ́ bí orin wa ẹ̀sùn. Confess this I daily. live for Jesus. Day after day, Mo wà fún Jésù I live for Jesus. Let come what may, Jẹ́ kí ohun tó bá ṣe fẹ́ ṣẹlẹ̀. the Holy Spirit. I will obey. Ẹ̀mí mímọ́ ni màá gbọ́. I live for Jesus. Day after day. O ṣe tara rẹ mọ́ o. You are not for your own. Ọlọ́run lágbèjà rẹ o. God will fight for Ọlọ́run you. lábọ̀ o. God will feed you. Ọlọ́run lákọ́lé fún ọ. God will build Ọlọ́run lá house fún for ọ you. lọ́mọ o. He will give you your Ọlọ́run lá child. ṣètò ayé rẹ o. He will organize your Ẹ̀yin life. ṣe ti ara You are yín. not of yourself. Paul ní àṣẹrà yín ní iye. Because by a price. Tó ẹ̀ ń ṣerú èṣù ẹ̀dẹ̀ ń You ṣerú are not èṣù. a slave of man or Bẹ́ẹ̀ni Satan. dẹ̀ka. bí kò ṣe fún ẹni tí ó kú nítorí wọn Bẹ́ẹ̀ni. tó sì jíǹde. Bẹ́ẹ̀ni. nítorí náà láti sísìnyí lọ àwa kò mọ ẹnìkan nípasẹ̀ ara mọ́. Ẹ̀mí ò túmọ̀ yẹn lónìí yẹn ti Bí yé yín àwa tilẹ̀ ti mọ dáadáa. Yẹn ni pé Kristi. lónìí o Kristi kékèké ló wà nú ayé. There are So people gẹ́gẹ́ bí Christ o ṣe in the èèyàn world. lásán o ṣe ordinary. You are not A ordinary ò person. mẹ́nikẹ́ni nípa kíni You don't nípa know ti ara anyone mọ́. through flesh or by flesh. Àmọ́ Kristi a ò mọ̀ bẹ́ẹ̀ You mọ́. know Christ, Mo you máa know tẹnu mọ́. Christ before, Kristi but jẹ́rìí not like nìkan ló that gbà wá là. today. Kristi tó jíǹde ló gbà wá là ta ló gbà wá là. Olórí àlùfáà Jesus àmọ́ that lónìí. resurrected was the one that delivered us. It's Kristi not tó Jesus jókòó of lọ́wọ́ ọ̀tún Galilee. Ọlọ́run the advocate olórí àlùfáà ti ń bẹ lọ́wọ́ ọ̀tún. Agbẹjọ́rò wa olórí Òun àlùfáà wa láàbò he was the one that delivered us. He Àmọ́ was the one that nípa we ti know ara a ò today. ṣe kéne a We ò know mọ̀ him bẹ́ẹ̀ by mọ́. flesh but not like that So anymore. ìwọ náà ò ń ṣe Timothy wà náà. You are not Tí o ti Timothy kọ́ of yesterday. Timothy wà náà. You are not Timothy of Orúkọ tí yesterday. wọ́n pè ọ́ nílé ò jẹ́ bẹ́ẹ̀ The mọ́. name they used to call you, you are no more behind jẹ́ that. bẹ́ẹ̀ mọ́, The sọ name bẹ́ẹ̀, they mi ò used to jẹ́ call you, bẹ́ẹ̀ you are no mọ́. more behind that. Mi ò jẹ́ bẹ́ẹ̀ mọ́.
I'm not bearing that Orúkọ tọ́lọ́run today. pè mí tí ayé ń pè mí yẹn mi ò The jẹ́ name bẹ́ẹ̀ God mọ́. called me and the people are calling me, that is not my Ìwà name. tí mo jogún lọ́dọ̀ bàbá tó ń ṣara alé wa mi ò That ṣe bẹ́ẹ̀ mọ́, character mi ò jẹ́ inherited bẹ́ẹ̀ from my mọ́. father. Mi ò ṣe alágídí mọ́. I'm not like that Mi again. ò ṣe oníjà mọ́. I'm not a fighter Mi ò ṣe anymore. ẹlẹ́jọ́ mọ́. I'm Mi ò not a jẹ́ fighter bẹ́ẹ̀ mọ́. again. I'm not like that anymore. Amen. Amen. Nítorí náà bí ẹnikẹ́ni bá wà nù Kristi. Therefore, if Okay, anyone that's be in fine. Christ, o. Ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ. Ẹ bọ́ sí verse 20. Nítorí náà, Nítorí náà. àwa ni ikọ̀ fún Kristi. Kí ni wọ́n pè wá lónìí o? Ikọ̀ fún we are Kristi. ambassadors for Christ. English tó rọ̀ ni mo ti máa kà láìpẹ́ wọn á kà sí mi ní English tó rọ̀ ayé wa. Yes. Bí ẹni pé Ọlọ́run ti ọ̀dọ̀ wa ṣìpẹ̀ fún yín, àwa ń bẹ̀ yín nípò Kristi, ẹ bá Ọlọ́run làjà. Kò tí ì tán. Nítorí ó ti fi í ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa. Ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ rí, kí àwa lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Ó fi ṣẹ́ ìlàjà lé wa ní ọwọ́. Èdè tí mo fẹ́ lò ń bẹ́ ni. So we are Christ's ambassadors. Yes. God making his appeal as it were through us. We as Christ's personal representatives beg you for the sake. Ó ti tó ṣé ẹ rí àwa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì báyìí. Ọlọ́run ń wá aráyé lọ́dọ̀ ara rẹ̀. God is looking for Ọlọ́run ò people lè rí aráyé. Àwa náà máa rí. present. God will not see Àwa the la people of máa the world, but ṣiṣẹ́ He will see ìlàjà us. fáráyé lọ We sọ́dọ̀ do Ọlọ́run. the work of reconciliation of the world to Christ. Àwa tó máa reconcile ènìyàn pẹ̀lú Ọlọ́run yẹn ṣé a gbọ́dọ̀ máa bá ènìyàn jà? You that will reconcile people to God, must you fight people? Ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹni tó sì ti ipasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀. Bẹ́ẹ̀ni. Tó sì ti fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún wa. Iṣẹ́ ìkíni ló fún wa yẹn o. Iṣẹ́ ìkíni ló fún wa The yẹn work o. of reconciliation. So ibi tí nǹkan bá ti dí. When ilẹ̀ you máa are ṣe in níbẹ̀. block row, Ṣé ó yẹ you have kẹ́ni to gangan kẹ́ ẹ̀ reconcile. tó dabẹ̀ rú? Must you create more Ṣé ó yẹ kí confusion ìdílé máa there? dàrú lórí ọ̀rọ̀ rẹ? Must the house be put Yé o into torí confusion ọ̀rọ̀ rẹ because of kí ìdílé kún you? yẹlẹ̀ lórí ọ̀rọ̀ rẹ. For the family to be scattered for Ó your mọ̀ ẹ́ lé o. sake? Iṣẹ́ tó ń gbélé wa Think lọ́wọ́ about nìyẹn that. o. That is the work you are Lórúkọ given. Jésù àní jẹ̀bi lọ́run May o. we not be guilty in heaven. Nínú ìjọ, In the church, you are there to reconcile people. a wà níbẹ̀ láti Tó bá ṣiṣẹ́ ti di táwọn ìlàjà. èèyàn ti fẹ́ dí When jọ̀wọ́. you see people Bó who o bá want to pray, lágbára àti yanjú ẹ̀. if you don't have that to settle it, Má dákun o. don't add to the Mo ní kó problem. mọ́ ṣe. Don't take side. Má jẹ́ kán kókó sí ọ lápò. Don't allow anybody to implicate Má jẹ́ kán you. kókó sí ọ lápò. Don't allow anybody to implicate you. You are born to reconcile people to God. Àbí wa láti ṣiṣẹ́ ìlàjà láàrin Má ènìyàn sí dákun ọ̀dọ̀ wàhálà ò ní Ọlọ́run. wàhálà o. Don't add to the problem. Iṣẹ́ tán fún wa nìyẹn o. That is the assignment given unto us. Ìyẹn ló máa gbé mi lọ sí ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ibì kan wà ní èdè àdúrà Olúwa yẹn. Tó There jẹ́ is pé a place in King that James version Lord's nìkan prayer. ló kọ́, no other translators. No other translation revealed that. Generally, Bible scholars believe kò sí nínú nǹkan tí Jésù sọ. Ìdí tẹ̀lé fi gbà ni pé Luke náà ò kọ́. Àwọn akẹ́kọ̀ọ́ Bíbélì gbàgbọ́ yìí pé ọ̀rọ̀ yìí kò sí, is not among those words of Luke náà ò Jesus. kọ́. I believe because Luke didn't record that as well. Ibi tí Luke parí ẹ̀ sí ni pé má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ bìlísì nítorí ìjọba ní tirẹ̀ àti agbára àti ògo láé àti láéláé àmín. Àwọn èèyàn àzùm, àwọn akẹ́kọ̀ọ́ kan àzùm pé Some Bible scholars wọ́n assume fàyọ láti inú ibi tí inú ìwé króníkà kínní that it was drawn out of First Dáfídì ti ń Chronicles jọ́sìn. where David was Bí àwọn èèyàn fi worshiping jọ́sìn God. wọn ò dẹ́ṣẹ̀ o, If people wọ́n use it dẹ́ṣẹ̀ for o. worship, it's not Kò sin. sí àkọọ́lẹ̀ kan tó fara tì í. But there is no Téèyàn fi lè document máa fi yẹn kún. to establish that. Mi ò dẹ̀ lè máa wá ìtumọ̀ sí. And I will not look for meaning for that. Mi ò lè wá ìtumọ̀ sí I torí will pé not mi ò Look ẹnu for bí meaning tí for that. bàbá sọ́dé yẹn. Tó bá túnbọ̀ látàn bá sọ fún mi pé ìtumọ̀ wà fún o. If Ẹni tí mo dé tomorrow, lójú òní tó if pé I am Mi ò ní informed fọwọ́ that kàn. there is meaning for that, but for today, I Mo ní mi ò will ní never go sùn. beyond that. mi ò ní fọwọ́ kan bẹ̀. Ṣùgbọ́n ẹsẹ̀ bíi méjì tó kẹ́yìn ibẹ̀ The máa last two tó parí ẹ̀kọ́ yìí. Ẹsẹ̀ ìkẹrìnlá. Verse 14.
sí ìkẹẹ̀ẹ́dógún And Matthew 15. orí kẹfà. Matthew chapter 6 verse 14 and ẹ wo bí bàbá ṣe lò ó. Yes. nítorí bí ẹ̀yin bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n bàbá yín tí ń bẹ lé ọ̀run yóò fi ẹ̀ṣẹ̀ tí yín jì yín ṣùgbọ́n bí ẹ̀yin kò bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n bàbá yín kì yóò sì fi ẹ̀ṣẹ̀ tí yín jì yín. ẹ sọ òyìnbó ẹ jọ̀ọ́. For if ye forgive men their trespasses, your heavenly Father will also forgive you. But if ye forgive not men their trespasses, neither will your Father forgive you ní your gbogbo àwọn trespasses. principles prayer yẹn ẹ yọ gbólóhùn kan tí Jésù ti sọ lẹ́ẹ̀mejì. Only one language that Jesus repeated ó here ṣẹ̀kọ́ àdúrà yìí. when he was teaching them this gbólóhùn prayer. kan ó sọ lẹ́ẹ̀mejì. Just níbí one ó sọ word there. positively ó sọ negatively. ó sọ lọ́nà tó bí ẹ lè bá ti rólùkọ́ni tó ń ṣẹ̀kọ́ when tó you ń see rìpíìtì a ẹ̀kọ́. preacher Kọ́ yẹn. emphasizing on a pàápàá particular tólùkọ́ni point. bá ti ṣẹ̀kọ́ When a tó preacher jẹ́ pé kìnìyàn ló fi parí ẹ̀kọ́ ẹ̀ and finish kíyèsí. the sermon with that same word. èèyàn bíi Take Jésù care of fúnra that. rẹ̀ tó Someone jẹ́ pé like tó fi Jesus. parí ẹ̀kọ́ àdúrà rèé. And this is what you use to end this prayer point. bí ẹ̀yin bá dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ yín. If you forgive those who Kí ló ní bàbá máa offended ṣe? you, your Father will forgive bí you as ẹ̀yin kò well. bá dárí jì kí ni bàbá máa And ṣe. if you forgive not, ṣé ẹni pé ó ṣe pàtàkì. ìyẹn mo sọ pé mo máa lọ mọ́ ibi tí mo sọ lẹ́ẹ̀kan pé you are giving the ministry of what? Reconciliation. òun mo ti sọ pé màá dà á pọ̀ mọ́ èyí Gbogbo mo nǹkan sọ tó bá pé wà lọ́wọ́ ẹ̀ iṣẹ́ láyé ìránṣẹ́ ni kò ìlàjà ṣe. láti fún wa do all you can. Reconcile with men. bá nìyàn làjà tó bá ti bọ́ lọ́run làjà. once you jọ̀ọ́ reconcile with bá God ènìyàn làjà. reconcile with men as well. kí mo ní kó ṣe. kí mo ní kó ṣe. bẹ́ẹ̀ni Jésù wàá sọ pé òun máa yèsì ní tòun. If that person now decided wọ́n not to máa bá reconcile rere ẹ with lọ you, títí wàá fi kú. continue in your journey. gbogbo bí o bá ti lè ṣoore fún kó máa ṣe láyé. All your Ó lè good, má all mọ̀ pé wọ́n ló good that ṣoore you fún. can do for him, gbogbo bí o bá ti lè continue. ṣoore fún láyé You máa may not ṣe. even know that you are the one who do it. ó lè má mọ̀ pé wọ́n ló ń ṣoore You o. may not know you are the ó dẹ̀ one, lè mọ̀. and you may know. gbogbo bí o bá ti lè ṣoore fún máa ṣe lọ láyé. Anywhere you have chance to do good for such people, do it. yàtọ̀ sí pé o máa gba èrè rẹ̀. Apart from the fact that you will be rewarded, ìgbà ẹ lo tó lè ran ẹni yẹn lọ́wọ́. it was then or it is then you ó can lè help fi that ogun person. dídùn kó ran ẹnì kankan lọ́wọ́ o. You cannot fún continue àpẹẹrẹ báyìí fighting and think you can help anyone. tí mo bá ṣépè tó bá dá ìpè padà. If I call someone Kí ló ń ṣe fún mi? and the person retaliates, ó what wó are mi you lágbára. doing? You are trying to empower me the more. bá ṣe kékeré tó ṣe ńlá. I èmi give náà you tó just lọ a sínú little cause ìpìlẹ̀. and you reply with tàbí heavy kí n ṣe one. gẹ́gẹ́ bí èdè bọ̀dá mi kí n travel lọ sílùú òyìnbó kí n lọ mú èpè tó tìlú òyìnbó dé. Then it means you are telling me to go and import other heavy causes. òwe ló sọ. fi ìjà ńlẹ̀ kó tó di. Leave strife because it's become big. adé ńlá o. It will become big. bí ó lé ogun kan tó o lè ṣẹ́. The only thing you can do, fi rọ́jú. just try kò mo to ti fi sọ màá endure. tó máa sọ́dọ̀ la. I've said it. kò I sí continue ẹnìkan tó lè saying dá it. yé ẹrú. No one can confound your life. true of us. ayé ẹ ò sí lọ́wọ́ èèyàn. Your life is not in the hand of a man. fún ẹnìkan láṣẹ láti mú ayé ẹ. No one is given authority to ruin your life. ibi kẹ́nikẹ́ni bá ṣe ọ́. Any evil that mo anyone tún do tẹnu mọ́ you, I lójoojúmọ́. emphasize, I continue ire to ló máa ti bẹ̀ emphasize. jáde. It will result into good. sọ lọ́jọ́ Sunday. I said it on Sunday. ire ló máa ti bẹ̀ jáde. Good thing will come out of it. ẹ̀yin náà rí i. You gbogbo see, ló mọ̀ tán Joseph. we all Did know all to reconcile with his the brethren. story of Joseph. Gbogbo Ó ipa tiẹ̀ rẹ̀ ti- nígbà ó láti ti bá yọ àwọn ọdún kan tó dé. arákùnrin rẹ̀ làjà. He Ó has kàn given fẹ́ their mọ̀. peace ever before they bóyá came. wọ́n sì rí bóyá ẹ̀ lára àjọ títí. You only want to know maybe they are still envy. òun ló ṣe ṣe báyìí tó fi ń gbé ìkèlè oúnjẹ márùn-ún. That was aṣọ why he márùn-ún was tó fún Benjamin given àti more bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ portion to tó his fi gbé younger àgbo brother. ọba tó fi gbé sínú ohun And he ewu rẹ̀. put the king's Ó ní, skull ẹni yóò to lọ. his load. bóyá That this ìwà one ìjọ will not títí go. wọn fi tà ń. Maybe bóyá that kò sí same spirit mo ní kò sí ṣe. it was seen there. ó ti yọnu. wọ́n mọ̀ ó dẹ̀ ń tẹnu mọ́. He knew Ọlọ́run and he ló rán mi emphasized ṣáájú. that God sent him ahead.
Ọlọ́run ló rán iṣẹ́. God sent him ahead. Yorùbá ní ẹyọ kan báyìí ló máa ń ṣòro yé nínú àgbàdo gbòdì àgbàdo. Ọlọ́run gbẹ́ni kankan yín dìde nínú ìdílé yín. God lift you up in your family. Ẹ wà lára àwọn tọ́lọ́run gbé dìde nílùú ibi tán bí yín. You are among those whom God lifted up in your own town. Láti jẹ́ olùlàjà. To be a Láti reconciliator. dojú wọn kọ Ọlọ́run. To make them to know God. Ẹ ní kú Ọlọ́run lọ́nà. May you not fail God. Ọlọ́run mú yín sínú ìjọ. God brought you Láti to this jẹ́ church ìmọ́lẹ̀. to be alive. Ẹ̀mí máa ràn wá lọ́wọ́. The Holy Spirit help us. Fún abá Ọlọ́run. We talk to Mo God. parí ẹ̀kọ́ sí lálẹ́ náà nìyẹn wípé gbà wá lọ́wọ́ má fà wá sínú ìdánwò. Lead Gbà wá us lọ́wọ́ not into temptation. Deliver Má jẹ́ us kọsẹ̀ from Olúwa. evil. Má jẹ́ kẹ́rù burúkú gbà ọ́. Help me not to stumble, O God. Help my heart not to be filled with evil thoughts. Ẹ jẹ́ á bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa má fà mí sínú ìdánwò, ṣùgbọ́n gbà mí lọ́wọ́ bìlísì. Ní orúkọ Jésù Olúwa wa, amen. Ẹ má jẹ́ àgbàgbé àwọn ètò wa tó kù láàrin ọ̀sẹ̀. Ọ̀la ẹ̀kọ́ bíbélì wà nígboro. Ọjọ́ Àlàmísì. All unit meetings. Sorry. Fasting and prayer. Thursday and Friday. Fasting and prayer. Ẹ jẹ́ àbí sọ́kàn. Tó bá dọjọ́ Sátọ̀dé, àwọn alàgbà pàdé. Gbogbo alàgbà pátá ni ọ̀. Ilé tán máa ń bẹ̀rẹ̀ láago 12. Títí di aago 2. Látago 2 wọn á tún ṣe ìmí. So ẹ jẹ́ àbí sọ́kàn. Olúwa á ràn wá lọ́wọ́. Mo kàn fẹ́ ká jẹ́wọ́ kíní kan níwájú Ọlọ́run á dìde lórí ẹsẹ̀ wa. Jésù ní èmi máa wọn àgùntàn mi. Ó ní wọn á gbóhùn. Ó ní òun àlejò ni wọn ò ní ṣe kíni. Wọn ò ní gbọ́. Olúwa mi ò ní gbọ́ wọn àjèjì. Mi ò ní gbọ́ wọn àlejò. Ohùn Jésù nìkan ni màá máa gbọ́. Ó yẹ já gbàdúrà lórúkọ Jésù. Torí bẹ́ẹ̀ la fi yẹ tiwa sí mímọ́. Àní gbọ́rọ̀ èsì. Ẹ jẹ́ àfẹnuwa jẹ́wọ́ bẹ́ẹ̀ níwájú Ọlọ́run. Olúwa pa ọkàn mi mọ́, mi ò ní gbóhùn èsì. Ní orúkọ Jésù Olúwa wa, Olúwa ẹ ràn wá lọ́wọ́. Olúwa ẹ ràn wá lọ́wọ́. Allah ti gbà wá lọ́wọ́ agbára òkùnkùn.
a sì ní àrọ́wọ́tó Sátánì mọ́ yẹn ni pé ọwọ́ ò lè bà wá a sì lábẹ́ ìṣàkóso ẹ̀ mọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ti sọ Olúwa bẹ́ẹ̀ náà là ń fẹnu wá jẹ́wọ́ pé ìwọ Ọlọ́run tó ti gbà wá ò ní jù wálẹ̀ ò ní fi wá fún ayé ò ní fi wá lé ọ̀tá lọ́wọ́ kọta àkànṣá ń bí ọ ni pé ìwọ Ọlọ́run inú ayé náà la sì wà Olúwa ẹ pọkàn wá mọ́ Olúwa ẹ pọkàn wá mọ́ ògo ni forúkọ yín ní orúkọ Jésù Olúwa wa ẹ fún wa lórí nǹkan tó bá fi ń kọrin àfi nǹkan tó bá mú wa àfi lẹ́yìn. Àwa dúpẹ́ bàbá wa fẹ̀jẹ̀rẹ̀ iyebíye. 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 Ó ṣé o ṣé o ṣé o bàbá. Ó ṣé o ṣé o ṣé o bàbá. Ó ṣé o ṣé o ṣé o bàbá. Ó ṣé o ṣé o bàbá. Nítorí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa. Amen. Ìfẹ́ ti Ọlọ́run. Amen. Kó pọkàn wá mọ́. Amen. Kó tọ́ ìṣísí wa sí ire. Amen. Kó gbà wá lọ́wọ́ ọ̀tá. Amen. Ògo ni forúkọ yín Ọlọ́run. Hallelujah. Orúkọ Jésù Olúwa wa. Amen. Hallelujah. Hallelujah.